ọkọ mi. Ó tó ọjọ́ mẹ́ta kan náà, ṣùgbọ́n inú mi ti bá wa péjọpọ̀ fún ìpàdé tòní. Bí a ti máa ń péjọpọ̀ ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ. A dúpẹ́ pé Elédùwà ó kà wá yẹ fún àwọn tó wà ní òkè èèpẹ̀ lónìí. A ṣọpẹ́ fún Ọlọ́run wa. Láì mú ọjọ́ solókùn, mo kàn fẹ́ kí wa náà ni pé ẹ ṣeun púpọ̀ tí ẹ mú sùúrù fún wa pé ká lè pọ̀ díẹ̀ sí i kí a tó tẹ̀síwájú nínú ìpàdé tòní. So I'm welcoming everybody to this town hall meeting. It's the 178th of its kind. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú wa rí ọjọ́ tòní. Láì fi àkókò ṣòfò, a kọ orin orílẹ̀-èdè wa ká lè máa tẹ̀síwájú. Ẹ bá wa fún ní volume, kò gbóhùn síta. Bóyá volume, bóyá audio àbí. Okay. I'm going to give away this incredible $4,000. Wait, no, not this one. This Ẹ ṣé púpọ̀ tí ẹ bá wa gbé national anthem wa sí. Thank you very much. Lẹ́ẹ̀kan sí mo ní bí a ti ṣe bẹ̀rẹ̀ yìí, tó bá ṣeé ṣe fún wa ká túbọ̀ share flyer ìfipèèyàn yẹn, kí a tún lè pọ̀ sí i. Ká rìn ká pọ̀. Àwa Yorùbá ni a máa ń sọ pé ká rìn ká pọ̀, yíyẹ ló máa ń yẹ ni. Ká jókòó ká pọ̀ lórí ìpàdé tòní, yíyẹ ní yẹ ni. Ẹ má bínú pé mo yí o, ẹ̀yin àgbà ẹ ṣàánú mi o. So torí a jókòó ni, kì í ṣe pé à ń rìn lọ, òun ló jẹ́ kí n yí ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀. Ẹ foríjì mí. A dúpẹ́ pé ojú wa tún pé lónìí. Mo rí àwọn bàbá mi, àwọn ìyá mi, àwọn akẹgbẹ́ mi, mi lè sọ pé àwọn àbúrò mi torí mi mọ èjì àwa tá a wà níbí báyìí, ṣùgbọ́n mo rí àwọn orúkọ. Mi fẹ́ máa dá àwọn orúkọ yẹn torí pé afẹ́fẹ́ ni a wà. So kì í ṣe gbogbo aṣọ wa náà ni a máa ń sá lórùn gẹ́gẹ́ bí àwa Yorùbá ti máa ń wí. So ṣùgbọ́n mo kí gbogbo wa káàbọ̀ sí ìpàdé tòní.
Elédùmarè á fi rọ̀ wá lọ́rùn, a kú ìjókòó láti ẹ̀ẹ̀kan. Gẹ́gẹ́ bí a ti máa ń kà á fún wa wípé ká ṣe jẹ́jẹ́, kí a má sọ̀rọ̀ nígbà tí wọn ò tí ì pè wá. Bọ́tìnì tí wọ́n máa ń tẹ̀ tó ń pè ní ọ́díò ń bẹ̀ yẹn, tá a bá ti tẹ̀ nínú kó tú wa sílẹ̀ láti sọ̀rọ̀ àbí kó ní ká pa ẹnu mọ́. So ẹ jẹ́ kó wà ní pípa ẹnu mọ́ yẹn, gbogbo wa náà ni ó yé. So that àwọn ọ̀rọ̀ míì wà tó yẹ pé inú ilé wa la ti ń sọ tá a fẹ́ kẹ́lòmíì gbọ́, ṣùgbọ́n tá a bá tẹ bọ́tìnì yẹn, gbogbo ẹ̀ náà ni wọ́n máa gbọ́. Likewise the video, mo ti wà ní ìpàdé kan rí tí à ń ṣèpàdé gbogbogbò, a fẹ́ tó báyá 500 lórí ìpàdé yẹn, tẹ́ni yẹn ò mọ̀ pé òun ṣe tan fídíò òun sílẹ̀, balùwẹ̀ ló wà tó ń bọ́ra. Kíákíá ni àwọn onígbọ̀wọ́ ìpàdé sáré close ìpàdé, tí wọ́n wá wí fẹ́ni yẹn pé orí afẹ́fẹ́ ló máa wà. True life story. Actually mo wá mọ ẹni yẹn, so èmi mo wá sáré pè pé pa fídíò ẹ, orí afẹ́fẹ́ ló wà. Ìtìjú ńlá ló jẹ́ fún, ṣùgbọ́n ọgbọ́n ọlọ́gbọ́n náà ni a fi máa ń ṣe ọgbọ́n tiwa. So jẹ́ ká wà conscious fún audio and video yẹn, so ká má bàa kó bá ara wa. Ẹ ṣé púpọ̀. Mo kàn ní kí n já yẹn wọnú ọ̀rọ̀ náà ni. Ó ṣeé ṣe ká ní ìmọ̀ràn fún wa àbí suggestions, ẹ lè kọ sínú chat box. Wọ́n ní chat icon nísàlẹ̀ ńbẹ̀ yẹn tá a lè tẹ̀ tí ó gbé wa lọ síbi tí a máa ti tẹ nǹkan sí. So ẹlòmíì wà ó máa ń fẹ́ béèrè pàápàá tí kò ní lè fẹ́ sọ síta, a lè tẹ ìbéèrè yẹn náà sí ibi chat box yẹn, kí gbogbo ẹ̀ lè máa lọ ní ṣísẹ̀-n-tẹ̀lé. Ohun tí a máa ṣe báyìí, mo fẹ́ kí everybody lẹ́ẹ̀kan sí i, pàápàá mo fẹ́ kí màmá wa Princess Àtayọ̀rọ̀ Ọlámìjùlọ. Màmá ẹ kú àṣeyege o, wọ́n fi tó mi létí ipò tí wọ́n tún yàn yín sí nínú political party yín. Òkè báyìí òun náà ni a ti máa rí yín. So akínyín, we congratulate you and we rejoice with you, ma. Àsìkò tí wọ́n tún yàn yín, ire ló máa ṣẹlẹ̀ ńbẹ̀ ní agbára Elédùmarè. A ò ní dúró ìṣẹ́jú kan fún yín nígbà tí bọ́ sí orí ipò tuntun yìí. Elédùmarè á wà pẹ̀lú yín, á máa ràn yín ṣe. Ẹ pẹ̀lẹ́ mà. You are welcome, ma. So nǹkan tó tún wà, ẹ jọ̀ọ́ mo ń wo ìwé pélébé ọwọ́ mi tí a máa ń wò ni o, kí n má gbé ọmọ ọba fún Ọ̀ṣun ni mo ṣe ń wò ó. Ẹ̀yin náà ni àti kọ national anthem. Princess, ẹ̀yin náà ni mi ti àwọn wẹ̀yìn lẹ́wà. So it's your speech now tí a fẹ́ listen sí. Ẹ ṣé gan ni mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ dẹ̀ kú ọjọ́ mẹ́ta. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tí a gbé wà. Let me start by saying that tough men and women are seen and known during the rough times. The ongoing unrest in Nigeria allows me to encourage Yoruba citizens to stand up and be strong. Tí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán ní èékánná. Without seeking to be prejudiced, I have decided to allow our panelists and members of our audience today to address the complex nature of affairs in Nigeria. Nevertheless, I implore our Yoruba compatriots to see the ongoing protests in Nigeria to let their voices be heard about our desire for the Yoruba nation self-determination struggles. I ask that we do this peacefully, following our Omoluabi ethos. Regarding the poor masses of Nigeria, I pray God's wisdom for Nigerian leaders
to do right for their masses in Nigeria, and that sooner than we anticipate, our sovereign Yoruba nation of our dream will emerge. Odùduwà á gbè wá o, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. Èmi Adéọlá Atayírọlámijùlọ kò ní dalẹ̀ Yorùbá o. Ìwọ ńkọ́? Ẹ ṣé gan ni, over to you ma. Yes, ma. Thank you for that speech. Èmi Ọláwùmí, èmi náà ní da ilẹ̀ Yorùbá. Ẹ ṣé gan ni mà. Ohun tó kàn tí a tún máa ṣe báyìí, òun náà ni directorate montage, Barrister Ògèdèngbé. Ṣé ẹ lè bá wa gbé montage yẹn sí? Àbí Barrister Odùmọ́sù, mímọ́ tó wà ní àpò. Bá a bímọ nílé olówó, oyè ò lè ṣèṣe olówó. Bá a bímọ nílé ọlọ́rọ̀, oyè ò lè rìnrìn ọlọ́lá. Kó rìnyẹn fanda rìnrìn ọlọ́rọ̀. Ọmọ tá a bá bí ńlẹ̀ Yorùbá yẹ kó mọ ti fún tẹ̀dọ̀ ohun àṣà àtìṣe ilẹ̀ Yorùbá dẹ́kun délẹ̀. Tó fi mọ́ ìtàn ohun orísun ilẹ̀ Yorùbá àtàwọn ibi tó ṣe é mú yẹn gan tó dùn ún wò nílẹ̀ Yorùbá. Ẹ wo Ẹ̀rìn Ìjẹ̀ṣà waterfall kẹ́ẹ̀tún wò Kọ́gùsì níbi tómi gbóná àti tútù ti pàdé. Ìdẹ̀rẹ̀ hill nínú odò ń kọ́ àtòkè Olúmọ lẹ́gbàá Aláké. Nání ohun ànílà nání. Ìdí ẹ̀ gan nìyí tí Yorùbá Nation Global Directorate fi gbé ètò kan ràbàǹdẹ̀ kalẹ̀ ní gbogbo ọjọ́ àbámẹ́ta ọjọ́ sátidé fún gbogbo ọmọ Yorùbá láti kẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́ kọ́gbọ́n mọ́gbọ́n nípa àṣà ìṣe ìtàn ìṣẹ̀dálẹ̀ àti òkodoro ọ̀rọ̀ nípa Yorùbá tó fi mọ́ ohun tó rọ̀ mọ́ ìjàngbara fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ ṣáà mọ̀ pé bí olóde ò bá kú ojúdere ò ní wú koríko àìsí níbẹ̀ sì láì bá wọn dá sí wọ́n pín kò kàn mí onítọ̀hún ò yọjú síbẹ̀ ní. Darapọ̀ lórí ìkànnì YouTube ní gbogbo ọjọ́ sátidé ní dédé aago 3 ọ̀sán Nàìjíríà tàbí kó o darapọ̀ lórí Zoom tí àtẹ̀jíṣẹ́ mo fẹ́ darapọ̀ ránṣẹ́ sórí ìkànnì ímeèlì yìí yorubaнаtionglobal.d@gmail.com. Ìkànnì Yorùbá Nation Global Directorate lẹ́yìn tí rí wò lórí YouTube. Oríṣiríṣi àlejò tó jẹ́ ọ̀jọ̀gbọ́n tó nímọ̀ tó tó gbangba sùn lọ́yẹ́ ńlẹ́ wọn bá pàdé lọ́sọ̀ọ̀sẹ̀ fún ìdánilẹ́kọ̀ọ́ ohun ọ̀rọ̀ ìyànjú àti ọ̀rọ̀ nípa ìlọsíwájú àti akitiyan gbígba òmìnira ilẹ̀ Yorùbá. Jẹ́ ká jọ pàdé níbi ìdánilẹ́kọ̀ọ́ tọjọ́ àbámẹ́ta tọ̀sẹ̀ yìí. Kẹ́kù lẹ́gbọ́ kó sọ fún toko pé a kì í fárílẹ́yìn olórí ẹni tó ní nǹkan ó da òní ò ṣe ń bẹ̀. Yorùbá ò ní parun o, Yorùbá ò ní rẹ̀yìn láíláí. Yorùbá Nation Global Directorate lolùkéde. Ẹ ṣé wa. Ìpolówó náà ni ìrànwọ́ létí náà ni wípé ọjọ́ mẹ́jọ báyìí ni a máa ń péjọ pọ̀ láti fi omi jomi toro ọ̀rọ̀ bí ọ̀rọ̀ tó ń lọ ká gbé yẹ̀wò kí ni ipa wo ni a lè kó láti rí pé nǹkan ṣe dáadáa àbí ká lè mú information wá bá àwọn ènìyàn wa. Òun náà ni ó pẹ̀lú ara nǹkan tí a ṣe ń péjọ ní ọjọ́jọ́ sátidé báyìí. So ní báyìí máa pe màmá wa Abíọ́lá Òtúsílé fún news update. Lẹ́yìn ìgbà yẹn Barrister Ògèdèngbé ẹ máa bá wa gbé fídíò àwa làgbà sí. Ṣùgbọ́n báyìí màmá wa arábìnrin Abíọ́lá Òtúsílé àwọn náà máa ka news update fún wa. Mo lérò pé màmá wà ní ìkàlẹ̀. Let me see. Yeah, I see her name. Okay. Ẹ káàárọ̀ o. Ẹ kú Ṣé ẹ ọjọ́ gbọ́ mi? mẹ́ta. À ń gbọ́ yín. Ẹ kújọ́ mẹ́ta o. A kú ìpàdé ọlọ́sọ̀ọ̀sẹ̀ wa o. So now is the news update. Greetings to everyone according to our various time. And this is our Yoruba Nation Global Directorate weekly town hall meeting. It is no longer news. The much anticipated protest is now ongoing in Nigeria. We respectfully appeal to Nigerians to exercise the legal rights peacefully. And we plead with the federal government to be sensitive and sensible to the plight of their citizens. Amid the pandemic in Nigeria, Odua Investment Company
Limited, OICL, on Wednesday, July 31st, 2024, held the official opening ceremony of its new Lagos Island liaison office, strategically nestled at the Western House building. The iconic first high-rise in Lagos State, the move was a bold step towards bringing the legacy Southwestern government-owned conglomerate closer to Lagos Island's hub of business and enterprise. As part of the ongoing repositioning efforts to become a truly modern business empire with investments across energy, real estate, agriculture, technology, and manufacturing. Speaking of the unveiling ceremony, the group chairman of Odua's Investment Company Limited, OICL, Otumba Bimbo Ashiru, said the idea of new liaison office was born out of the need to enhance ease of access for local and international partners of the emerging conglomerate in line with ambitious growth strategy. This is a good development for the Yoruba nation, and whilst we commend those behind these efforts, we respectfully plead with every Yoruba political office holder, civil servant, and indeed the entire Yoruba citizens to always put Yoruba nation first with Emi Farasin. On a very sober note, we read the news of assassination, the newly married daughter of Justice Agomophobia, by 3 of her domestic staff who were employed on the same day. We kindly ask Nigerians to be careful of who they employ or allow into their homes. Our condolences goes to the deceased family. May God grant them peace and the fortitude to handle their great loss. These are news updates. Odua agbewa o, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. Èmi Abíọ́lá Òtúnṣílé kò ní dalẹ̀ Yorùbá o. Ìwọ ńkọ́, ẹ̀yin ńkọ́? Mi ò ní dalẹ̀ Yorùbá o. Nikolade mi ò ní dalẹ̀ Yorùbá o. Thank you. So that's my submission. Yes, ma'am. Ẹ ṣé fún ìròyìn tẹ́ ẹ fi tó wa létí yẹn. Mo dúró de barrister ní pé kán ṣe the next action. Thank you so much, ma'am. àwa làgbà adìyẹ funfun làgbà adìyẹ àwa làgbà. ọmọ Yorùbá ọmọ Oòduà ọmọ odù tó dá ìwà ẹ fura o ìfura lóògùn àgbà kánsá òfura kánsá já àjà òfura àjà jìn bónílé ò bá fura olè ó kó ogun àwítẹ́lẹ̀ kí parọ́ tó bá gbọ́ ọmọ Yorùbá ikú tó mọ̀ ń pọ́jú gbà ẹni òwe ló ń pa fún ni ẹ dìde tẹ̀sán ẹ dìde tọlọ́gun ẹ jígìrì ìgbàgbọ́ ògbámọ́ sọ̀rọ̀ ilé bàbá wa ọmọ Oòduà ẹ dìde bí alágbára ìdágìrì kì í jámọ́ lẹ́yìn ẹ̀kú àsìkò tó ká sọ̀rọ̀ bí àwọn ará àtijọ́ ẹ jẹ́ ká wá ohun agbára àwọn bàbá ńlá wa ká dira wa lámùrè ṣé àìrìnjìnà lára búkí ọ̀kẹ́rẹ́ bàbá rìn jìnnà dáadáa àkànbí tí wọ́n gbé ń fọdọ̀ òbúlẹ̀ gúnyé jẹun bẹ́ẹ̀ ìwákùwà là ń wá ń tó bá sọnù ọ̀rọ̀ ti dójú ọ̀gbagadè kí kálukú yà tètè mọ̀ báyìí pé ọmọ Yorùbá gbọ́dọ̀ fìgbàdí kan ṣoṣo ṣègbànú ká pawọ́pọ̀ láti dáàbò bo àdúgbò abúlé àti olúùlú wa gbogbo ọmọ Yorùbá ló gbọ́dọ̀ mọ̀ báyìí pé gbogbo wa ti di ológun lọ́wọ́ tí ìlú wà báyìí o nítorí àtòkèrè lólójú títí tí mẹ́kún sùn igi gogoro má sì gomi lójú àtòkèrè láti wò ọmọ Oòduà ó lè òní jà wá bẹ́ẹ̀ lógun òní kọ́ wa lẹ́rù lọ́wọ́ kẹkùlé ó gbọ́ kó sọ fún toko kádò ó gbọ́ kó lọ rò fún ọbẹ̀ pé lọ́wọ́ tí ìlú wà báyìí nínú ewu nílùú wà o gbogbo wa pátá la gbọ́dọ̀ mọ̀ pé a ti dológun láti lè dáàbò bo dúkìá àti ẹ̀mí àwọn èèyàn wa ó ti yá o ọmọ Yorùbá omi gbọ́dọ̀ ìpẹ́lẹ́nu bẹ́ẹ̀ ọwọ́ ìpẹ́nsà kéèké ẹjẹ́ jígìrì káwá wọ̀rọ̀ kọ̀ fi sàdá kó tó pẹ́ o àbọ̀rọ̀ lásán fọmọlúàbí tó bá dénú rẹ̀ yóò dodidi Yorùbá Nation Global Directorate ló ń kéde fún gbogbo ọmọ odù tó dá ìwà. Àbọ̀ ọ̀rọ̀ là á sọ fún ọmọlúàbí tó bá dénú ẹ̀ yóò dòdìdì.
Màá pe ọ̀gbẹ́ni Kọ́ládé Thomas. Wọ́n máa bá wa ṣe appeal for funds. Thank you, Mrs. Apata. Ẹ kú ọjọ́ mẹ́ta o. Mo kí gbogbo Yes. ilé o. On behalf of the director of the directorate, Princess Olajulo, and every other members of the directorate. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá wà. Mo ní kí n tún wá bá yín sọ̀rọ̀ lénìí ní nípa ọ̀rọ̀ owó tó jẹ́ kìkì ìyìn rere. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé wa o. Tí ẹ bá lọ sí restaurant, ẹ bá lọ jẹun, tẹ́ bá wà pẹ̀lú àwọn family yín lórí dining table, or tẹ́ jókòó, or tẹ́ ń ronú pé ẹ fẹ́ send owó sílé, ẹ má gbàgbé directorate mu. Bó jẹ́ $10 lẹ send sílé, bó jẹ́ $2 lẹ lè fi ránṣẹ́ sí directorate, ẹ jọ̀ọ́ ẹ bá wa máa fi ṣọwọ́ o. Because kò síbòmíì tá ti fẹ́ rí owó àfi ọ̀dọ̀ yín náà ni, ẹ̀yin lẹ ń ràn wá lọ́wọ́. Tí a bá rí ìrànlọ́wọ́ yín, a lè ṣe nǹkan tá à ń ṣe lénìí. So Ọlọ́run á máa bùkún gbogbo wa o. Ní kó bàtà bànújẹ́ síwájú ilé wa o. Àṣẹ. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ bá ní ẹ fi ràn wá lọ́wọ́ ká lè ṣiṣẹ́ yẹn kó yanjú. Ìtíṣẹ́ yẹn ò bá yanjú, that means pé gbogbo wa ta wà níbà ní àwẹ̀ ká yán kọ̀ọ̀kan. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ràn wá lọ́wọ́, àwa ò ń kówó jẹ o. So gbogbo kí owó tó jáde ó máa lọ káàkiri ni ká tó ná owó. Ó ní nǹkan tá a máa ń ṣe, ó ní step tá a máa take ká tó ná owó. Kò ń ṣe pé bóyá mo kàn lè sọ pé bóyá nítorí pé a fẹ́ fowó ránṣẹ́ sí Nàìjíríà pé kí n sọ fún wọn pé kán release owó yẹn láti lọ káàkiri, wọn láti lọ sí Amẹ́ríkà kán approve ẹ̀, kó wá sí London kán approve ẹ̀, kó lọ sí Australia kán approve ẹ̀, ká dẹ̀ agree lórí iye tá a fẹ́ ná. Àkànkí ná owó yẹn ni àdẹ̀ ń kówó jẹ́ ń bíbà ẹ̀. So wọ́n máa gbé ibi tí ẹ máa fowó sí sórí fọ́nrán. Ẹ jọ̀ọ́ ẹ fi ràn wá lọ́wọ́, a need ìrànlọ́wọ́ yín o. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn èèyàn múlé nǹkan tá a bá lè ṣe fún wọn as a Yorùbá person, ẹ jẹ́ ká fi ràn àwọn èèyàn lọ́wọ́ ní ọ̀dọ̀ wa. Ọlọ́run á máa bù sí yín o, á máa bù sápò yín o. Ojú ò ní tì wá o. Àṣẹ. Ẹ ṣé gan ni. Ó dàbọ̀. Over to you, Sister Apata. Yes, sir. Ṣókí ni ọbẹ̀ oge. Òun náà ni ẹ fi ṣe. Ẹ ṣeun púpọ̀, ọ̀gbẹ́ni Kọ́ládé Thomas. Lẹ́yìn eléyìí, okay, àti ṣe àwọn àgbà. Oh, okay. We are moving fast because of our time. Àwọn pòpẹ́ wa díẹ̀ kí á tó bẹ̀rẹ̀ nítorí pé à ń dúró wípé ká pọ̀ díẹ̀ sí. So látàrí eléyìí, wọ́n fẹ́ fi àwọn panelists, àwọn tí a máa béèrè ìbéèrè lọ́wọ́ wọn, àwọn tí a máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú, wọ́n fẹ́ ṣe àfihàn wọn. Ẹni tó sì máa ṣe àfihàn wọn náà ni Barrister Ọlátayọ̀ Ògèdèngbé. Tí ẹ bá ti ṣe àfihàn wọn tán, ẹ̀yin náà lẹ máa bá wa engage wọn o. So over to you. Ẹ ṣé gan-an, Mrs. Apata. You look radiant. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ ṣeun sà. Mo mọ̀ pé mi ò ní láti béèrè lọ yín pé ṣé ọ̀rẹ́ dùn. Tílé bá sọ ni àwọ̀ láti ń rè. Ọlọ́run ò ní jíbàjẹ́ rí ayé wa. Thank you very much. And it's good to see Princess and everybody back. God bless you. Thank you. Ẹ jẹ́ kí n tó fi àfihàn. Mo gba telephone call láti ọ̀dọ̀ Barrister Tinú. And gẹ́gẹ́ bá ṣe sọ ní ọ̀sẹ̀ tó kọjá, oríṣiríṣi ni nǹkan tó ń ṣẹlẹ̀. Ìwé mímọ́ ní many are the affliction of the righteous, but the Lord God will deliver them from every single one of it. So èní wọ́n ní ṣe mọ̀ because the weather to change. Ẹlòmíì ní flu, ẹlòmíì ní kí ló ń pè kí ni tó máa ń jáde. Wọ̀ bí ó ń ṣẹlẹ̀ níbí náà, bọ̀ bó ṣe ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn l'Amẹ́ríkà ni ojú wọn pọ́n. So she's not able to join us today because Fatima was praying. So one can just keep she's with us in the spirit, and she prays
prays everything will go well. Prince Adieko is likely to join us. The Mobile Network Nigeria, Bushiri, from my join one. And others, mo believe pé Ìyálóde ti wà níbí already. Ẹ jẹ́ kí introduce Ìyálóde. And tí others bá ti ń join wa, tá bá ti ń rí o, a máa announce, a lè máa gbọ́ sórí ìkànnì. Mo rí pé màmá náà wà níbí, Mrs. Sandra Opola Obi, àwọn náà wà níbí lẹ́yìn. So we are lórí ọ̀fẹ́ wípé at least àwọn tí wọ́n tún gba gbásùn lọ́yẹ̀ tí wọ́n máa bá wa yànnà náà àwọn ọ̀rọ̀ tá a fẹ́ sọ wọ́n wà níjókòó. Láìsí àríyànjiyàn, ẹ jẹ́ kí n pe Ìyálóde Sister Yemisi Fádàhùnsí Ògúnlànà. Ẹ jọ̀ọ́ ẹ tan fídíò yín síta kí n lè spotlight yín. Sister Yemisi, please. I know if it's the same Victoria or Infinix. About what talking. Thank you very much, sister. God bless you. And I just came to Mrs. Popola Obi. I just about what video, you know. I brought our Amotekum and Richia one. So if it's yeah, but and if he Rojom Solokum. Mrs. Popola Obi, can you please turn your video on? A first spotlight, you know him. Mochirima. Eshel. Moripe escape allowed meet for a while. Eloje Odudua meet. You tell her in the last 2 weeks, since Emma posted see or Sister Yemisi. Me only Emma for Mr. Patatori, Mo, Pinkota on Jel America. What you find the way to deal with genetic modified food. So ni bother láti send sí, but Eliwa send the yoku sí mi at least be 70% of what you have. Èmi á pín fáwọn yòókù. Ẹ ṣé gan, ẹ kú ọjọ́ mẹ́ta, ṣàlàáfíà lẹ wà. Adúpẹ́, thank you so much. Mrs. How are you, ma? Very well, thank you. And you? Olúwa ṣeun, we thank God. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ Mọ́mí ìwà káàbọ̀. Ẹ pẹ̀lẹ́, ó tójọ́ mẹ́ta. Ọjọ́ kan pẹ̀lú mà. So ìkọ́kọrẹ́ mò ń retí o. Lágbára Ọlọ́run. Ẹ tọ́jú ìyàwó yín o. Tí mo tiẹ̀ ti rí àwọn olówó tó ń pè mí. Àbí là ń ṣe tí ń gbọ́. Àbí ó tọ́nà. Ẹ release wọn kọ́ máa bólówó lọ. Ẹ jẹ́ kó confirm ẹ. Ìsáré mi ṣe ẹjọ́ èmi bẹ̀ yín o. Wọ́n ní wọn kì í mọ ọkọ ẹni kan tó máa lé ẹ̀. Láyé àtijọ́. A ti mọ̀ pé Ìjẹ̀bú Èkìtì nìyí tó ẹ̀ lọ́bi kankan. Wọ́n ní Jẹ̀bú ò da Ìjẹ̀ṣà òsùn, ìwọ wá ní ìwọ Jẹ̀bú Jẹ̀ṣà. Bọ̀ Èkìtì lẹ́yìn, so ìyẹn wà okay, ó wà in order. Okay. God bless you. Ẹ ṣé gan. Ìgbára là ń bọ̀ra. We thank God tí Ọlọ́run jẹ́ ká rí ọjọ́ ìrìn. Kí ni àkọlé nǹkan tá à ń ṣe lẹ́nu? The complexity of protesting in Nigeria. Complexity tó wà nínú protesting in Nigeria. Alùbàtà ò kì í dá orin. Mo fẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pé kí ni ìtumọ̀ complexity? Ìtàkìrọ̀ tó bá nìkan wà complex. Kí ni ìtumọ̀ ẹ̀? And kí ni protest gangan fúnra rẹ̀? What is a protest? Ẹ jẹ́ ká ṣe ní ṣókí lọ́bẹ̀ ọ̀gẹ́ kí ìdáhùn wa kó má bàa overlap lórí the next question. Because a rí i pé tá a bá ṣe ní kéékèèké, àwọn kankan wà tẹ́ gbogbo tá a fẹ́ ṣe the totality of the separate questions, someone can assimilate it within a second. But some of us are not so gifted. I like to break it down, can come to their level. So tán bá ń wò, á lè yé wọn pé okay, wọ́n ti ṣàlàyé yẹn, wọ́n ti ṣàlàyé ilé. So sister, what is complexity and kí ló ń jẹ́ protest? Ẹ bá combine méjèèjì yẹn, the complexity of protest in Nigeria. Sister Yemisi. Má bẹ̀rẹ̀ láti protest. Àwọn èèyàn wọ́n máa ń mix protest pẹ̀lú ní
nǹkan tó ń ṣe kí ní ojú mi move forward. Ó ti wá ọkẹ́ ń gbòòrùn yín sí. Hold on, hold on, rábìnrin. Kí ni tí mo gbé sí kí ló ń tọ̀nù ẹ̀ fún mi? Okay. Okay. Ní Yorùbá nílẹ̀ wa ní Nàìjíríà generally ká má sọ pé Yorùbá ṣe rí àwọn ajẹgúdújẹrá wa wọ́n máa ń sọ nípa protest bíi pé wọn ò mọ ìtumọ̀ ẹ̀. Wọn ò mọ ìtumọ̀ ẹ̀. So tí wọ́n bá ti bẹ̀rẹ̀ protest wọ́n believe pé wọ́n fẹ́ wá dà lóru ni. Wọ́n believe pé wọ́n fẹ́ gbàjọba ni. Kò dẹ̀ ń ṣe pé wọn ò mọ ìtumọ̀ ẹ̀ o. Wọ́n mọ ìtumọ̀ ẹ̀. But àwọn máa ń turn ẹ̀ upside down so that wọ́n á lè rí i pé àwọn tó bá wà gullible bíi titi wọn wọ́n á rí i pé kò dáa ká protest o, kò dáa ká ṣe báyìí, kò dáa ká ṣe báyìí o. So wọ́n á wá tọ̀nù kìíní yẹn, wọ́n á tọ̀nù ẹ̀ tó jẹ́ pé àwọn èèyàn á máa ro ìròkìrò through that statement náà. Protest àwọn tí wọ́n ń jẹ tó ń rí jẹ nínú mọ̀dàrú wọ́n máa ṣe eléyìí tó wù wọ́n pé ó tọ́ ni o, nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì yẹn sọ yẹn wọ́n fẹ́ wá da ìlú rú ni, wọ́n fẹ́ wá ṣe gbá ni, wọ́n fẹ́ wá ṣàwo ni. But tí wọ́n bá wò dáadáa complexity àti protest wọ́n jọ work hand in hand ni. Tí complexity bá wò pé nǹkan tí ó ń ṣẹlẹ̀ láàrin ìlú yìí kò dáa wọ́n máa fẹ́ wá solution sí i. A ní ìlú tó bá dáa solution ó wà ní ọwọ́ àwọn ìjọba. Àwọn èèyàn á fi ẹ̀hónú hàn which is protest pé eléyìí tó ń ṣẹlẹ̀ yìí àwa ò láìkẹ́ o, this is not democracy. But tí torí pé a ní ìjọba, because mi lè sọ pé a ní ìjọba rárá, torí pé a ní ìjọba a dẹ̀ ní olórí tó wà fantastic tó jẹ́ pé ó ní ìbẹ̀rù Ọlọ́run. In a nutshell wọn ò ní bẹ̀rù Ọlọ́run, because tó bá ní ìbẹ̀rù Ọlọ́run ẹ wo irú protest tó ṣẹlẹ̀ yìí like EndSARS, àwọn ọmọ yìí ò gbébọn, wọn ò gbádà. ẹ má bínú a máa débẹ̀. Okay. Ìtumọ̀ all right, okay. Definition. Ẹ jẹ́ kí n fi yẹn sílẹ̀, ẹ jẹ́ n fi yẹn lẹ̀. Definition gangan ni kókó nísìnyí. Okay. Sọ pé tá a bá ṣe. Complexity is how to find a way to a problem. How to find a way to a question. Tí tó bá rú èèyàn lójú, ipe okay, bí ó ṣe ń ṣẹlẹ̀ yìí kò yé wa mọ́ o, ebi ń pa wá o, ìyà ń jẹ wá o. Kí ni nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì ń ṣe ń pẹ̀? So táwọn èèyàn bá ti sọ tí wọn ò rí ṣe, àwọn tó believe pé tó máa jìyà yẹn lọ́jọ́ ọ̀la, they will stand up, which they are doing now. They stood up pé no, ìyà ó ti pọ̀ jù wá, a lè máa sìn ká tún sìn àwọn bàbá wa ìyá wa ti sìn yín, ẹ tún fẹ́ ká máa sìn àwọn ọmọ yín. It's not gonna happen. So protest will come in. Protest ni láti fi ẹ̀hónú hàn wípé ìyà ń jẹ wá o, ebi ń pa wá o. Ẹ ṣé. Thank you very much. Ẹ ṣé gan sister. Thank you. Mrs. Popola Obi, kí lẹ̀yin rí sọ sí ìbéèrè yìí? Sister Yemisi wọ́n ti yànnàná ẹ̀ dáadáa náà. So complexity náà ni tí nǹkan bá dajúrú, tí nǹkan tó bá rújú, tí nǹkan difficult, tí nǹkan tó le díẹ̀ téèyàn mọ ojú ẹ̀ tí ò mọ ìdí ẹ̀ tí gbogbo ẹ̀ ṣáà dàpọ̀ mọ́ra wọn ṣáà tó jẹ́ pé bẹ bá fa ibì kan yọ nínú ọ̀rọ̀ náà ẹ rí i pé answer yẹn kò resolve issue yẹn. So issue yẹn ní kókó, that's it. Ó ní kókó, nǹkan tó bá ní kókó tó jẹ́ pé
wọ́n ti yí mọ́ra wọn gan. Complexity nìyẹn pé ọ̀nà kọ̀ọ̀kan ni ó máa solve problem ta níyì. A máa láti wo oríṣiríṣi ẹ̀yà torí pé problem yẹn ti ní oríṣiríṣi ẹ̀yà. Protest wọ́n sọ náà ìgbà tí inú yàn ò bá dùn sí nǹkan èèyàn fẹ́ fi hàn pé nǹkan yìí kò dùn mọ́ mi nínú o. Even protest á ní nílé àwọn ọmọ wa tí a bá sọ nǹkan kan tí ò dùn mọ́ wọn nú wọ́n protest wọ́n á ń gbé àwọn òfẹ́ léyìí nǹkan kan ìmí ìgànnù wọn lè má jẹun ó lè ti torí ẹ̀ kó máa especially àwọn tó dàgbà yẹn ó lè má jẹun léńjọ́ yẹn kó dẹ̀ lọ síta kó lọ jẹun because ó sì disagree inú ẹ̀ sì rúrú sí ọ̀rọ̀ tẹ́ bá sọ yẹn or something. So protest ni pé kéèyàn show pé nǹkan tẹ́ sọ yìí o àbí nǹkan tẹ́ ṣe yìí o kò dùn mọ́ mi nínú o. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. Ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n summarize nǹkan tẹ́ ẹ̀yin méjèèjì sọ. Protest kíyàn fi ẹ̀hónú hàn ẹ̀hónú ẹ̀ nǹkan tí ò dùn mọ́ nínú ó sọ. Complexity àwọn nǹkan tó yẹ pé oríṣiríṣi ẹ̀yà nǹkan tó jẹ́ pé kì í ṣe nǹkan tó wà straightforward nǹkan tí ẹ sọ nìyẹn. At least the way I understand it, and I'm sure our viewers and subsequent visitors to our website would obviously have different opinion. But mo fi pé àwọn nǹkan tí ẹ sọ yẹn ó yẹ kó ayé wa bẹ́ẹ̀ ṣe sọ. But nísìnyí mo fẹ́ ká wá wo nǹkan kan. Àwọn bí irú nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àwọn ibi eléyìí ẹ lè wá without any apart from pé ká ṣe ní ṣókí lọ́bẹ̀ oge àwọn ẹ̀yà nǹkan tó ń fà tí nǹkan fi ń complex. Ìkíní, identify opposition political parties. Tí ẹ bá ń sọ irú ìjà máa sọ irú. Then the second one is genuine protesters. Àwọn tó jẹ́ pé ìyà ń rìlì jẹ lójú páálí tí wọ́n jáde láti wá fi ẹ̀hónú wọn hàn. Ìkẹta ni àwọn alọ́kóló ń kígbe hoodlums tó máa darapọ̀ mọ́ àwọn area boys tó kàn fẹ́ bà nǹkan jẹ́. Then ìjọba gangan àwọn náà tún máa ń sponsor protest tí wọ́n á sanwó fún àyàn pé kán lọ dàárín àwọn tó jẹ̀ nílé ṣe nǹkan rú. Then another complex that we identify is ẹ̀sìn. Ìwọ ni Màlé, èmi lóníṣẹ̀ṣe, ìwọ ni Yorùbá, ìwọ ni Ìgbò, ẹlẹ́yàmẹ̀yà tó wà ńbẹ̀ nìyẹn. Nínú àwọn nǹkan mẹ́rin yẹn tẹ́ bá rí other things tó ń fa complexity yẹn ẹ lè mention ẹ̀. But Miss Pópóọlá ẹ sọ ní ṣókí jàǹbá tí àwọn nǹkan tá a identify yìí tó ti ṣe tí ò jẹ́ kẹ́nu wa kò and ta ló ń wìn tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ ó dọwọ́ yín mà. Màá bẹ̀rẹ̀ ní àti ẹ̀yìn tẹ́tí fi parí question yẹn. Ta ni ó máa àwọn èèyàn ló suffer no matter which angle tẹ́ bá ti wò ó ìlú ló suffer. Ní bá dẹ̀ sọ pé àwọn èèyàn àbí mo sọ ìlú mo mean gbogbo wa pátápátá lẹ́yọ kọ̀ọ̀kan because nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn ó bá wa whether directly or indirectly ó sì bá wa so gbogbo wa là ń suffer. Títí kan àwọn tí wọ́n sponsor hoodlums ni o tó ń sponsor area boys ni o tó fẹ́ lò wọ́n láti fi dà nǹkan rú because wọ́n fẹ́ fi agbára wọn hàn àwọn gan náà wọ́n suffer. Àwọn hoodlums yẹn gan fúnra wọn wọ́n suffer ṣùgbọ́n wọn ò mọ̀ báwọn suffer. Ṣé káwọn kán ti gba owó tiwọn ni àbí kán ṣáà ti jẹun lálẹ́ ẹjọ́ yẹn wọn ò ro ọjọ́ iwájú kò dẹ̀ kàn wọ́n nítorí pé wọ́n believe pé wọ́n gbàgbọ́ pé nǹkan tó dáa làwọn ń ṣe. Ṣé rí ìtorí ẹ̀ ni ó ṣe jẹ́ pé nǹkan tó wà ń bẹ̀ ni pé kí n tẹ̀ tó lọ síbẹ̀ yẹn ṣé rí protest kò ń ṣe nǹkan burúkú
ẹ jẹ́ ká sọ yẹn, kò ń ṣe nǹkan tó jẹ́ jàǹbá fún aráàlú. Tó bá jẹ́ pé àwọn èèyàn ò ní ọwọ́ burúkú tí wọ́n gbé lórí ọ̀rọ̀ protest, ẹ ti fi example political parties. Tẹ́ bá ti lose politics, tẹ́ ti lose election yẹn for that term, nǹkan tí ẹ kẹ́ ṣe tó ń ṣe ní all over the world tèmi mọ̀ ọ́, tẹ́ wà ní opposition, ẹ̀yin náà ní opposition government in terms of àwọn policies yín, ẹ bẹ̀rẹ̀ polish ẹ̀, ẹ máa wo nǹkan tó ń lọ nílùú, ẹ̀yin náà máa develop different policies pé tá bá débẹ̀ in 4 years time or 5 years time or however long the term is, àwọn nǹkan tó a máa gbé jáde nìyí tá máa fi pa what's it called, tá máa fi appease àwọn aráàlú pé a ti ń ṣiṣẹ́ o ní background o, kò ń ṣe pé a kàn lọ sùn sí ibì kan for the past 4 years 5 years, a ti ń rí nǹkan tó ń ṣẹlẹ̀ and nǹkan tí a rò pé a lè ṣe nìyí láti fi tún gbogbo ẹ̀ ṣe fún yín. Kò ń ṣe pé kẹ́ wá bẹ̀rẹ̀ sí ní máa disrupt nǹkan nítorí pé ẹ wọlé. Mi ò blame èèyàn kankan o, mi ò, nǹkan tí mò ń sọ yìí o, mi ò mean ẹ̀ báyìí pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, mo kàn ń sọ generally. Torí mi ò fẹ́ kí àwọn èèyàn kan sọ pé bóyá mo pọ̀ sí ẹgbẹ́ kan àbí mo pọ̀ sẹ́gbẹ́ kejì. By nature, èmi ò wà ní politics. By nature, you know, I believe in justice and I believe in human rights, nothing else. Ìtókù yẹn àmọ́ ni. So àwọn opposition tí wọ́n bá fẹ́ wá lọ́wọ́ sí protest, wọ́n fi ń fẹ́ bà nǹkan jẹ́ ni. Because tí èèyàn bá bẹ̀rẹ̀ sí ní sọ pé kóun lo àwọn èèyàn láti fi bà nǹkan jẹ́, àwọn èèyàn tí wọ́n fẹ́ lò, àwọn lè máa mọ̀ pé nǹkan tí wọ́n ń lò wọ́n fún nìyẹn. So o fún yàn kan ní 5,000 naira ń sìn pé kó lọ protest, o mọ nǹkan tó wà nínú ẹ tó fún ẹ lówó, ìwọ kàn gbà on face value pé owó rẹ̀ mo lọ ṣe nǹkan tí wọ́n rán mi, mo lọ ṣe nǹkan tí wọ́n rán mi. O ò dẹ̀ mọ̀ pé nǹkan tó fẹ́ lọ bàjẹ́ yẹn, nǹkan tiẹ̀ ló lọ bàjẹ́ yẹn, nítorí pé owó tí wọ́n máa fi tún kinní yẹn ṣe ó máa ju 5,000 tó fún wọn lọ, ó máa ju 5,000 tó fún wọn lọ. Owó kẹ ò dẹ̀ ní kinní yẹn láti lò mọ́ nítorí pé wọ́n ti bàjẹ́. Ẹ sọ̀rọ̀ nípa àwọn genuine protesters. Yes, àwọn tí nǹkan ti how would I say it? People that are suffering, tí wọ́n mọ̀ díẹ̀ táwọn ṣe fẹ́ protest, tó dẹ̀ ní right láti protest, láti jẹ́ kí ìjọba mọ̀ ẹ̀dùn ọkàn wọn pé kíní yìí ń dùn wá gidi gan. Ààrò jẹjẹ, ààrò hospital lọ, ààrí ilé gbé, ààrá àwọn ọmọ school wa ò lè lọ, àwọn ọmọ ilé wa ò lè lọ sí school nǹkan kan. Aláwọn yẹn ń bẹ. Tẹ́lá tún láwọn èèyàn tó jẹ́ pé religion, ẹ̀sìn ni wọ́n fi ń ṣe pé ẹ̀sìn báyìí ló wà lórí ẹ o, ìtorí ẹ lọ dàrú kán kúrò ńbẹ̀, àbí ẹ̀sìn báyìí ló wà ńbẹ̀ o, ẹ lọ dàrú kán kúrò ńbẹ̀. Ẹ tún gbọ́ yẹn, àwọn kan tún sọ pé àwọn wá láti sáìdì báyìí ní Nàìjíríà, àwọn sáìdì báyìí ní Nàìjíríà. Ṣé rí gbogbo nǹkan yẹn a fi ń ba ibẹ̀ jẹ́ ni, a fi tún ṣe. Ká tiẹ̀ sọ pé òkè Yorùbá nation délé ni. Ṣé lẹ́yìn tó ti bà gbogbo nǹkan jẹ́, tá bá gba Yorùbá nation, a tún máa wówó láti fi tún ṣe kó tó di pé a lè dúró gẹ́gẹ́ bí ìlú ṣe máa ń dúró láti tún nǹkan ṣe. So a ń láti rò ó, ẹ má jẹ́ kí wọ́n lò wá gẹ́gẹ́ bí instrument, tool láti bà nǹkan tí àwọn bàbá wa ti fi ọwọ́ tún ṣe lọ. Bẹ́ẹ̀mi ṣe rí nìyẹn. Kí ni danger ẹ̀? Danger ẹ̀ ni pé yàtọ̀ sí pé wọ́n bà nǹkan physical things jẹ́, relationship wọ́n bàjẹ́. Ṣé a fẹ́ padà ń sìn nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ká sọ pé wọ́n Nàìjíríà? Ṣé yẹn possible? Because trust ò sí mọ́. Wọn ò trust ìjọba. Ìjọba sọ pé ká má trust àwọn tó bá jẹ́ tó ń ṣe ẹlẹ́sìn wa. Wọ́n ní ká má trust àwọn tí wọ́n wá láti ibi tí a ti wá. So kí wá ní àǹfààní pé a jọ wà? Òun ni question tó yẹ ká máa bèèrè wa. Màá dúró bẹ̀yẹn. Ẹ ṣé gan ma, thank you ma. Ìyálóde. Ó dà pé ọmọ mi púpọ̀ láti wọ́n ti sọ gbogbo
answer tí èmi náà fẹ́ give because okay. Sherry, mi ò mọ other country but mo mọ ibi tí mo wà yìí. Wọ́n máa campaign, wọ́n máa sọ̀rọ̀ sí other party. Wọ́n ṣe báyìí, wọ́n máa wà positive. Àwọn people yẹn wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, but àwa máa ṣe àṣe kọjá títí wọn. Èmi ò rí ibi tó ti lọ ń kó àwọn hoodlums àti hooligans kọ́ lọ máa attack ara wọn. Like I said last week, every day ni protest ló máa ń lọ nílùú yìí. Mi ò dẹ̀ tí rí àwọn ọlọ́pàá kan àbọ̀yá mi kan kọ́ lọ máa disrupt ibi tí wọ́n ti ń ṣe protest. And again, tí ó bá tiẹ̀ dé wá jẹ́ pé wọ́n pọ̀, because I could remember a few months ago nígbà táwọn kan ń protest about Hamas àti Israel. Ìgbà táwọn ọlọ́pàá wọ́n tẹ̀lé wọn kiri tó ti rí pé èrò ti ń pọ̀, they were there to guide them. Èmi ò mọ èèyàn tó fẹ́ sọ fún àwọn gọ́ọ̀mẹ̀ntì wa pé they are not doing the right thing. Ẹ gbà mí, tí mo ti fi ojú mi rí sójà pẹ̀yìn nílùú yìí á ti fẹ́ tọdún 4. Àwọn cadet army ni mo dẹ̀ rí tó ń ṣe practice tó ń kọjá lọ ní ẹ̀gbẹ́ mọ́tò mi. Ṣé àwọn ọ̀gá àwọn army ṣé wọ́n wà so stupid? Wọ́n respect uniform, wọ́n ní dignity fún ara wọn. Tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n á ti send àwọn ajá wọn síta. Àwọn èèyàn á máa shoot àwọn èèyàn. Tí wọ́n bá ní agbára bó ṣe rò pọ̀ gbé agbára, let them go to Sambisa forest. That is where we need them. Let them go to our forest. Níbi tí àwọn Fúlàní ti dúró tó ti ń pa àwọn àmì wa. It's not outside. It's not ìkẹwà máa kẹ́ wọ́n máa fẹ́ gbalẹ̀ ibẹ̀ lọ́ ti máa rí yín tẹ́ máa lọ máa jà. Are you not ashamed of yourself with that uniform? Because ní gbogbo ìlú tèmi mọ̀ wọ́n respect àmì wọn like no man's business. Even nílùú tí mo wà yìí, anybody tó bá ń kọjá ló ò ṣe nǹkan kan tó bá rí ọlọ́pàá tó bá ń drive wá slow down. Wá slow down because they all respect ara wọn. Tó bá dá dúró sáà máa ná máa ṣe. Bẹ̀tì ẹ̀yìn ti yín tẹ́ bá dáyàn dúró ẹ̀ ti kọ́ọ̀kì ìbọn yín ẹ̀ ti ready láti pààyàn nìyẹn. Wọ́n protest ń sìn for everybody. Kíyà má jẹ everybody. Tó bá dé ẹ̀rù ó lọ wò ó ẹ̀yìn gọ́gọ́gọ́ ni ìyà ń jẹ jù. Tó bá dé barracks yín wọ́n máa ń fọwọ́ bomú ni because the place is smelling. Kò sí nǹkan kan. Peradventure tí kan nínú yín bá kú wọ́n máa fún family yín ní few months wá lè ń jáde nínú ìyàrá tó fi yín sí. Àwọn ọmọ yín àti àwọn ẹbí yín á máa lálàṣì. Àti àwọn tó bá ní common sense nínú ọlọ́pàá àti àmì, they need to call them to sense pé nǹkan tẹ́ ń ṣe yìí ẹ̀yin náà ń ṣe fún abẹ yín títí last week I was crying pé kẹ́ má pa àwọn ọmọ wa. Ó dà pé àwọn tẹ́ ti pa ń sìn so many. Kí ló dé tí ẹ ṣe ní common sense? Wọ́n á fún àwọn ọ̀gá yín lówó, àwọn ọ̀gá yín á hábì 2,000 lé yín lórí. Bóyá gbólẹ̀ lọ rà ní because the way tẹ́ ṣe máa ń ṣe tí protest bá wà kò make sense. Àbí tẹ́ bá dáyàn dúró nínú mọ́tò kò make sense. Wùwà ọmọlúàbí knowing that kò gbogbo yín lọ ọmọlúàbí bẹ́ẹ̀ táwọn tó bá jọ ọmọlúàbí tó wà nù yín ẹ pé àárọ̀ àti ọ̀dọ̀fin yín kẹ́ make sense. So like what I said pé mọ́mí wa wọ́n ti analyse everything tí mo dẹ̀ mọ̀ pé àwọn tó ní common sense nínú wa ó máa understand. Ẹ ṣé. Ẹ ṣé gan sister. Mo fẹ́ ọ ní Yorùbá ní ọ̀rọ̀ máa ń mú mo kó mo rò ló máa ń mú wá. Mi ò rò pé mo upload video yìí but màá kàn fi sí torí wọ́n ní méjì nílẹ̀kùn tí ò bá ti síta á ti sínú ilé. Nǹkan tẹ́ ẹ sọ ara àwọn problem tí àwọn agbófinró ní Nàìjíríà be it the military
and the police tó ń ṣe ni. But nínú ongoing protest yìí, mo rí nǹkan kan tó jẹ́ pé ó jẹ́ new development in the sense pé àwọn ọlọ́pàá wọ́n fún àwọn èèyàn ní omi, wọ́n fún àwọn protesters lómi. Mi ò bóyá anybody ti rí fídíò yẹn, tí ẹ bá ti rí, I will share it with us later. And at the same time, I'm not saying it too. I will send it to you. And in another video, they're beginning to realize that they are also citizens of Nigeria. They were not just expatriates commissioned to work in Nigeria, in the sense that there was a young man who gave a speech, and all of Atlantic cock, they all dropped it and walked away from them. Irú nǹkan tó ṣẹlẹ̀ ní Gambia ni. So, nínú ibi, ní ire wà, nínú ire, ní ibi wà. The only thing is, once àwọn agbófinró wa, tí wọ́n bá ní irú mindset tí Sister Yemisi tẹ explain, tí àwọn tó dem protest náà, tó ní common sense láti lè explain fún àwọn army. Wọ́n tún dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá yẹn pé ẹ ṣé gan. Ní Gambia, Jama Batomalilo, the army general came out, only a can't turn gun on our people. At that moment, oh my God, so these are the things that we should be open for in Nigeria. So more of a balance in context when we potential level. But I get in sorry some other question. All right. And as you rightfully said, ni Kamaparo, Sherry, and àti ọlọ́pàá tí wọ́n sí Lagos, sí Yorùbá land, wọ́n lo common sense wọn. So far so good. Àti ìgbà pé wọ́n pààyàn kankan. Mo rò pé Lekki issue. But the only one person tó ṣe rubbish ni one lady. And kí lorúkọ lady yẹn ṣe Tutu lorúkọ ẹ̀ ni àbí Teton ó put ẹ̀ sí position ẹ̀ ó dẹ̀ gbà fún. Ṣárí wọ́n ní oní experience àwọn ọmọ ló gbọ́n wọ́n wá ní tani teacher olóòlù experience then who is your teacher lóòótọ́ experience ló ń bring pé ògbọ́n àbó ògbọ́n. Ṣárí nǹkan tí àwọn ọlọ́pàá tí wọ́n ń ṣe ní Lagos State ń sìn torí mi ò wo other states Lagos State nìkan ni mo wò bẹ̀ tó sọ pé every state ló ń protest. Èmi á gbé kudos fún wọn pé wọ́n try because they were balancing it pé àwọn ò fẹ́ kí orúkọ wọn tó wọ̀n nínú nǹkan burúkú bíi ti EndSARS. But in the north, they were shooting them. Àìmọye àwọn tó ti kú sí. Káàtì ẹ̀ sọ pé àwọn yóò ní common sense because most of àwọn tó ń yàn bẹ̀ not Alimanjiri, àwọn Boko Haram ni wọ́n. So shooting is nothing to them. Bí pé wọ́n kò tiẹ̀ lùkù bí pé wọ́n pa ìṣinṣin ni. So èmi bẹ̀ àwọn Yorùbá state kan torí Ọlọ́run kan rántí wípé àwọn náà bímọ o. Like I always say, lẹ́sìn àkókí tẹ́ bá pa ọmọ ọlọ́mọ nísìnyí kí o kàn máa prosecute anybody. One day will be one day tí mo ń kí yín máa lọ sọ́jà tí ò ní return. When you kill somebody, ẹlòmí ò lè ra ẹbí pẹ̀tẹ̀ yín ṣe ẹ wá lọ pe ọmọ ọlọ́pàá ẹran àwọn tọ́ọ̀gì yín wọ́n wá bẹ̀rẹ̀ sí shoot ẹran tí o gbogbo nǹkan tẹ́ bá gbìn gbogbo ẹ̀ lẹ máa ká pátápátá kẹ́ tó àwọn yá wa jẹ double ìyá yín. Thank you very much. Ẹ ṣé. Mo máa tú yín sílẹ̀ nígbẹ̀yìn láti lè sọ àwọn nǹkan yẹn nínú parting shot yín. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ká wo àwọn nǹkan náà. Ẹ ṣé gan. Mo fẹ́ ká wò Sister Yemisi ẹ̀yin náà mo fẹ́ kẹ́ wò down the memory lane. Yorùbá ní àgbà ló tó rò lọ. Wọ́n dẹ̀ ní tọ́mọdé ò bá gbọ́ tán á gbọ́ àrọ́bá ní bàbá ìtàn. In your own experience,
of Nigeria. She protest, she work, she share kilo achieve, she cause she change, protest by the people. Sister Yemisi. Protest, protest to work. So far, Sherry. Because tẹ́ wo ẹ jẹ́ ká fi àwọn ìgbà long time nígbà táwọn Fẹ́mi Wọlé Ṣóyínká tó ṣì wà ní ọ̀dọ́ tó ń gbé protest kiri. Èmi náà nígbà institution ní Nàìjíríà mo máa tẹ̀lé wọn lọ. Ní gbogbo wa tọ̀ sínú ìgò tó bá ti yan ti àsùn àfi ju bẹ́ẹ̀ tí gbà yẹn wọn tí ní àwọn Boko Haram in their midst short kill. Ó work a little bit but now wọ́n máa ń dààmú pé ẹ lọ ṣe ilé tó wọ́n Apabio, that useless Apabio say test ilé tí mo fẹ́ kọ́ mo máa kọ́. Ọ̀gá àwọn Boko Haram wọ́n ní àwọn tó protest they are an idiot. Anyway, mo rò pé kò mọ̀ túmọ̀ kò mọ̀ ní kéèyàn wà kó jẹ́ idiot. Mo tó pé mọ̀ gọ̀gọ̀ ní idiot. And one lady came out tó fẹ́ gọ̀gọ̀ ní idiot. Mo ṣì ń wẹ́ni tó ní nọ́mbà wọn. Time is it frozen. But ní orí fídíò. ṣé ń gbọ́ nǹkan tó ń sọ èmi ò gbọ́ bí àbí network tèmi. Ó dàbí Wi-Fi barista ni. Ní ó dà pọ̀ tí lọ tún ṣe. Okay. Shorty wa okay. Sister, yeah, I can hear you. Okay. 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 Now bí gbogbo ẹ ṣe wá rí nsìn. Èmi ò lè sọ pé protest work mọ́. Because some máa ń dà mẹ́ni pé kí ló fẹ́ ṣe kán lọ protest kí ló kan àwọn kí ni ò kan àwọn. So nǹkan tí wọ́n máa ń sọ pé ẹni tó bá pé kí lèèyàn lè ṣe ọ̀ṣẹ̀ ní àwọn ọmọ yẹn capitalize sí. A ti rí Africa story náà bó ṣe lọ Kenya gbogbo ẹ̀ bó ṣe lọ kiri. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Despite the fact that I hate what is going on, I want Yorùbá nation. Ẹ má jẹ́ ká fi gbogbo ẹ̀ blame Tinubu. A dẹ̀ tún máa blame Tinubu. Because Tinubu máa fún wọn ní instruction, máa fún wọn lówó ṣe kán ṣe gbá kán ṣàwo. Tinubu ò ní find out ṣé wọ́n lo owó yẹn ṣe kán lò. Gbogbo àwọn tó sọ pé ebi ń pa wá bí pa wá. Ó fún àwọn there was one tó lóyún show ní Delta lánàá àbí ṣe Ẹdó. Tẹ́ bá rí rice tí wọ́n kó sí warehouse tí Ọlọ́run jẹ́ káṣírí wọn tún tó ṣí wẹ̀ àti everybody tó gbé méjì tó gbé mẹ́ta níbẹ̀. They gave you as a governor to look after your people. They gave you food. Look after your people. Ẹ wá lọ store ẹ̀ sí láti láti fún campaign tó máa pa yín. Sister, come on. I just try. Kale, stay on the topic. The topic náà ni mò ń sọ ẹni ṣó work àbí kò work. I'm telling you pé kò work mọ́.
títorí wọ́n ti jagudu jara wọ́n ti fún àwọn tó yẹ kó sọ̀rọ̀ dáadáa kó lọ sí protest yẹn kí wọ́n ṣe nǹkan tó dáa everybody ẹ̀rù ń bà wọ́n halẹ̀ mọ́ wọn wọ́n dìkòkò mọ́ wọn pé don't do that don't join don't do that so everybody ó ń padà sínú shell wọn ni so kò work the only thing tó máa work ni pé káwọn people yìí kan stand gidigba pé àwọn fẹ́ nǹkan táwọn fẹ́ láwọn fẹ́. Okay. Kan dúró síbẹ̀. Okay. Yeah. Very protest. Bó bá ṣe take wọn. Okay. Mo fẹ́ play video kan. It will take a couple of minutes. Then we'll continue with the program. Okay. 1 minute. No, we can't see what you display, but we can't hear anything. Yeah, we can only see your file system. No. Okay, I'll try my emotion. We always. About him, please. Ó sọ̀rọ̀ bẹ́tà àgbọ̀. Ẹ má bínú. Mo promise pé a máa send the video yẹn to everybody lórí kìíní yẹn. But basically what the man is saying is the highest percentage of people in the military are from North. Wípé the issue challenges tá a ní wípé àwọn especially security ó sọ̀rọ̀ nígbà tí Buhari wà níbẹ̀. Wípé àwọn challenge security pé ó sọ percentage security problems tá a ní Nigeria before kí Buhari tó dé ó sọ bó ṣe increase under Buhari ó dẹ̀ sọ iye àwọn èèyàn wọn tó jẹ́ pé àwọn gangan náà hold the security apparatus ní Nigeria almost 80%. Wípé so nobody should be blaming Tinubu for quite a lot of things tó ń ṣẹlẹ̀ under administration. But why do we refer to this? A lot of people during this protest are calling for military takeover. Now, pẹ̀lú analysis tí Professor Eso from the North, who do we think stand to gain tí military bá take over at this present moment? Kí ni opinion yín and advice yín fún àwọn tó ní kí military kan padà wá kan gbàjọba? Mrs. Popola. Ṣé rí àwọn tó ń sọ pé kí military take over yẹn? I think wọ́n láti identify ara wọn síta very clearly. Ká bá mọ who they are. Ká dẹ̀ bá mọ how to tackle them. À ń sọ̀rọ̀ democracy kò work. Wọ́n sọ pé kò work. Ìdí ẹ̀ tí ò dẹ̀ ṣe work náà ni pé torí pé
ní background àwọn kan wà ńbẹ̀ tí wọ́n fẹ́ kó work wọ́n fẹ́ padà wá. Tí analysis tán bá ṣe bá sọ pé 80% àwọn ẹ̀yà kan ló wà ní military, ṣé àwọn ẹ̀yà yẹn ni wọ́n sọ pé kí military padà wá ni so that kó ba lè dá fún wọn, àbí torí kò tí ì yé mi. Ìdí ẹ̀ tí ò dẹ̀ ṣe yé mi ni pé over 30 years tí Nàìjíríà láti gba independence àwọn military ló wà ńbẹ̀. Kí ni wọ́n ṣe fún wa ta lè rò pé wọ́n máa ṣe ju àwọn tó wà ńbẹ̀ nísìn? Kí ni nǹkan náà tí wọ́n lè náwó sí pé àwa la túlù ṣe báyìí? Nítorí pé ta bá wo àwọn ẹ̀yà yẹn, ta bá wo ibi tí wọ́n gbé, ta bá wo ibi tí wọ́n wà, ta bá wo àwọn ọmọ wọn, torí wọ́n ti tú síta nígbà tí protest ti bẹ̀rẹ̀ 3 days ago. Àwọn ọmọ kéékèèké àánú abiyamọ á ṣe yín. Nítorí pé èmi jókòó èmi dẹ̀ ń wò pé a fúnra wa ní another 10 years. Ó pọ̀ jù 10 years. Torí nǹkan tí mò ń wò right now, nǹkan burúkú ni níwájú wa tá a bá ṣọ́ra. Àwọn ọmọ yẹn wọn ò lọ sí school, wọn ò lọ síléèwé. Àwọn ọmọ yẹn wọn ò níṣẹ́. Àwọn ọmọ yẹn wọn ò kàwé, wọn ò mọ anything. Ṣé àwọn military bàbá wọn yìí, ṣé àwọn ni wọ́n fẹ́ hand over sí lọ́wọ́ nígbà tí àwọn bá kúrò níbẹ̀? Àwọn ọmọ tí wọn ò mọ kankan ju pé kán máa pààyàn lọ. Ṣé rí military tó ń pariwo yìí? Ìbẹ̀rẹ̀ náà àwọn èèyàn máa rí o. Òpin ẹ̀ wọn ò lè ever rí. Bíi war ni. Ìbẹ̀rẹ̀ lèèyàn máa ń rí, èèyàn ò lè rí òpin ẹ̀. Òpin ẹ̀ ò dẹ̀ da bí ìbẹ̀rẹ̀ ò ṣe da. Ọ̀rọ̀ military kọ́ leléyìí o. Yes, protest will work. But the alternative is not military. The alternative is in the way it is in every part of the world. Kẹ́ jókòó kẹ́ bára yín sọ̀rọ̀. To take and talk. Àti rí Rwanda. Àbá rí Rwanda. Ṣèbí wọ́n ń para wọn gbà kan ni. Tutsi and Tutsi. Ṣèbí wọ́n para wọn ni. They could have done that and gone to get the barracks people out and start ruling the country. Ṣé bí ìlú yẹn ṣe ń da tó ń sọ pé ó dá nísìn, ṣé bá ṣe bá rí nìyẹn tó yẹ pé military ló wọ bẹ̀? Why táwọn èèyàn kan ṣe were hell bent on destroying Nigeria? Hell bent, because that's the only way tí mo lè describe it. Because going backwards is not progression. Going backwards is regression. Going backward is going to hurt more people than it would help more people. So èmi fẹ́ mọ àwọn wo ni wọ́n ń pariwo kó padà sí military. Ṣé wọ́n ti bí àwọn yẹn ńgbà tí military wà níjọba? Ṣé wọ́n ti bí àwọn tí wọ́n ń béèrè yẹn? Ṣé wọ́n bí wọ́n ń gbà yẹn? Tí wọ́n bá dẹ̀ bí wọ́n ń gbà yẹn, ipò wo náà wà? Ṣé àwọn náà squeeze Nigeria débi tó wà lẹ́yìn yìí tó ṣe ń béèrè pé kán padà so that àwọn lè continue láti máa squeeze? Nítorí aṣọ tán wọ́n ní Buhari military man ni, ó máa mọ̀ ọ́ ṣe, tó bá débẹ̀ ìgbà òkùnkùn bá baṣà sùn, ó máa ṣe miracle. Ó débẹ̀ tán ó wọṣọ ordinary aṣọ, ṣé miracle ló ṣe ń bẹ̀ yẹn ni àbí nǹkan míì tá a lè sọ? People should just stop for a minute, think carefully about not themselves but the future of millions of people tí wọ́n languish ní Nàìjíríà, tí wọ́n ò ní hope ní Nàìjíríà, tí nǹkan kan kò dá fún wọn látijọ́ tí wọ́n ti bí wọn. We have been hoping, látijọ́ tó ti bí èmi, I've been hoping and hoping and hoping pé nǹkan máa dá, àníṣe nǹkan máa dá ní Nàìjíríà. That hope ó ń dwindle, ó ti ń lọ sílẹ̀ every day. Military kan ni nǹkan tó máa solve ẹ̀ fún wa. We must speak to each other. Nǹkan táwọn gbogbo èèyàn ṣe ní àgbáyé nìyẹn. They speak to each other.
like human beings. They respect each other like human beings, no matter what your religion is, no matter what your culture is. You know, you respect me as a human being because we're all human beings first. First, nígbà t'Ọlọ́run dá gbogbo wa, Ọlọ́run ò dá wa kó fi label sí wa lára. Àwa la kó label sí wa lára ló wá di wàhálà. Ló di gbogbo ẹ̀ tó jẹ́ pé a lè ríra wa gbọ́. Military kọ́ o, because all these military people, ìwé wo ni wọ́n kà tí wọ́n fẹ́ lè jókòó ní agbo gbogbo àwọn international world tí wọ́n fẹ́ speak properly. Ìwé wo náà kà, ìbọn nìkan ni wọ́n mọ̀. I'm sorry to say. So for me, military is not the answer. It's the absolute wrong to be thinking that. And I want to think bẹ́ẹ̀ kí wọ́n gbé wọn jókòó. Let's educate them. Kọ́ lọ ka history book wọn kí wọ́n wo ṣe. Thank you, ma. Sister Missy, ṣe gbọ́ question yẹn. Yeah. Mo fẹ́ kẹ́yìn náà dá sí. But mo tún fẹ́ mo kàn fẹ́ sọ mo fẹ́ dá nǹkan tí wọ́n sọ. Ní wípé àwọn tí ibi tí call yẹn ti wá is from the north, Sokoto to be precise. Àwọn Fúlàní. And tá bá dẹ̀ wo history wa. This is the first time Obasanjo, Goodluck Jonathan, and Tinubu are just aberrations. For the duration that Nigeria have subsisted, those ruling the country, that's the appropriate word I think we should use. Those who have been ruling us, because they believe they were born to rule, we are subjects. And so those are the people from the Sokoto Caliphate who control Aso Rock. So the call is coming from even those who were not, like you rightly said, who were not alive or probably toddlers when the military were in power. And in looking back to what we said earlier, could it be they're being sponsored? Or because I don't understand why somebody has never witnessed military regime. So calling Sister Yemisi is from the north. And even while we've been on here, Nikano, again in the northern part of Nigeria, our autonomous protest now, they're calling for foreign intervention. They want the Russian government, President Putin, to meddle with our sovereign affair. Nigeria is a sovereign nation, but they are calling. Isn't all this an anomaly and indeed very complex? And àwọn èèyàn máa ń bú wa títí mi ṣiṣẹ́ ń gbọ́ wípé kí lẹ́yìn wọ́n ní kí lẹ́yìn ṣe ẹ̀kan ń sọ̀rọ̀. Somebody asked that question. Mo dẹ̀ ní Yorùbá àwọn bàbá wa wọ́n ní ọwọ́ ló ṣíwájú ijó, ọwọ́ gẹ́ngẹ́ ló ṣíwájú ijó. And tí a bá make the unconscious conscious, should people continue to operate in ignorance? Nígbà tó ń dẹ̀ sọ pé a mọ̀ títọ́ aṣọ wa di òmìnira. In view of this, kí lẹ́yìn rí sọ sọ̀rọ̀ military involvement in what is going on? To be precise, Sherry, I want to call for ministry. I want Sokoto noni. Tadeni, I want Sokoto, southern of Sokoto. Because operate one foolish question recently. Ipe Nigeria about divide. Only 36 oil. Kino ti man pe oil Oil rigs. Oil wells. Báwo ló ń ṣe kí ni òun fẹ́ ṣe lórí yẹn? Ṣé mọ̀ pé àgbà ò kan gbọ́? That is a very stupid question. North oil ò wá láti north. Safara government tó ní gold only is for Safara only. But oil tó wá láti south is for the whole Nigeria. And you have a dirty man to be saying, I mean, sorry to say that though. To be saying you have 36 oil whatever. Pé tá bá pé tí Nàìjíríà bá pé tí ò sì máa maintain ẹ̀. Maintenance ni. You know, ìdí tó ṣe ń pè fún àwọn
àwọn oníbọn kan wá take over nìyẹn because they knew pé àwọn làwọn wà ń bẹ̀ àwọn ni gbogbo àwọn tó wà nínú àmì àfọ̀pọ̀ àwọn ọmọ wọn tó wà ń bẹ̀ terrorist ni wọ́n ẹ rántí àwọn tí Buhari tán fún ní amnesty few years ago àwọn náà wà ń bẹ̀ so what they know is to conk and shoot so wọ́n ti believe táwọn bá ti tún wà nírú position yẹn àwọn ọmọ wọn máa rúlu àwọn lè wọ́n tiẹ̀ ti sọ wọ́n sọ nígbà tó sọ pé one ministry to take over Nigeria is not working Buhari wà ń bẹ̀ fún ọdún mẹ́jọ ṣé Nigeria work they didn't call for àwọn army kan wá take over so we know that they are the one doing all that rubbish that's the reason why tẹ́yìn mo bá sọ̀rọ̀ àwọn èèyàn máa sọ pé ó ní kinní kan fún Tinubu no nǹkan tí mo ní fún Tinubu ni pé nǹkan tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé òun ló gbé Buhari wá ìyẹn ti kọjá ó ti lọ but now wọ́n máa kú o wọ́n máa lọ ọ̀gbìn transformer o Tinubu is not gonna resign since tí Buhari ò ti resign ní gbogbo ìyà tó fi jẹ wá tó lọ ń tú Niger ṣe tó fi Nàìjíríà sílẹ̀ wọn call for his resignation so Tinubu is not gonna resign àwọn Yorùbá tó bá gbọ́ lè sọ pé èmi ti Tinubu even if I support is one of us I will mi ò láìkí nǹkan tó ń gbọ́ Nàìjíríà ibi ti pọ̀ jù bá gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ àwọn ibi tí wọ́n ti rí oúnjẹ Tinubu dẹ̀ sọ nǹkan kan tínú mi dùn sí ó ní why are you calling my name go to your local government go to the chairman of your area go to the governors let them out I'm giving them enough to give to you ààrẹ ẹni ilé ìtarí ní Ẹdó ní àná nígbà tó ń distribute fídíò yẹn tí ẹ bá rí a lot of rice tí wọ́n kó sí warehouse tó ti bẹ̀rẹ̀ sí ní rìbá láti fi election tí ò tí tọdún méjì tó sì máa jọdún méjì lọ kẹrí pé these people that we call our governors our house of rep our senate they are satanic agents they take joy in people sadness they take joy when someone is dead àwọn ọmọ kéékèèké ebi ń pa wọn lè máa lọ ó máa slum àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní rọ Coca-Cola sí lẹ́nu kó lè tají ẹ̀yin tún lọ ń keep rice tán sọ pé kẹ́ ẹ fún ará ìlú nǹkan tẹ́mi blame Tinubu lé lórí ni pé when you give instruction to idiots like them you will want another semi-idiot tó máa tẹ̀mú wọn tó máa fún ẹ ní report pé olórí burúkú lẹ gbé rice lẹ kó àwọn nǹkan yìí fún wọn yìí fi jíṣẹ́ o so I was expecting that irú àmọ́rú ìlú ta ní ọkùnrin lè gé nǹkan abẹ́ ẹ̀ kó fi wówó àwọn kan máa pa ìyá wọn wọ́n á pa bàbá wọn because they need money once you are Tinubu ò kì í ṣe ọmọ kékeré náà àgbàlagbà ni wọ́n bàbá wa ni wọ́n they know them they know their trick they know their game because gbogbo wọn náà ti ní géèmù yẹn rí tán sì ń ṣe lọ́wọ́lọ́wọ́ once you gave them instruction ebi ń paráàlú truly mo fún yín níye báyìí báyìí mo fẹ́ kọ́ lè ṣe báyìí báyìí mo dẹ̀ ti rán àwọn èèyàn tó máa set tó máa rí bóyá ẹ ṣe bóyá ẹ ṣe then ebi ń pa àwọn èèyàn tẹ́ bá ní north bá ṣe ni wọ́n burú tó bá fún gọ́vnà wọn ní nǹkan àwọn máa fáráàlú wọn bẹ́ẹ̀ tí ní south tó bá fún tí wọ́n ní nǹkan àwọn máa tún lọ tọ́ láti fi ṣe election tó máa tó 3 years sí time tó wà so èmi ò rí ogun tẹ́ ń fà síra wọn lọ́rùn ẹ jẹ́ ká wò láti ìgbà Ọbásanjọ́ from ìgbà tó wà lórí wíṣẹ́ yìí Babangida láti ìgbà títí ẹ̀ ó ṣe ológun ó padà wá ṣalágbádá kí ló rí ṣe ń bẹ̀ òfò lẹ́yìn ọjà ni bàbá wa Ọbásanjọ́ ó ṣe ológun ó padà wá dá alágbádá ṣe ó san dẹ́ẹ̀tì Nàìjà
ẹ̀wù dání Buhari fún ó ti agbádá ti pé Nàìjíríà ń bá kò sí nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì Babangida fi dáa kò sóúnjẹ the same thing kò sí nǹkan kan kò sí iná kò sọ́nà bó ṣe bọ́ fílẹ̀ ó worst ju bó ṣe bá lọ ó tún wá wọ̀ tó jẹ́ pé wọ́n pa ṣégè sí wa lára wọ́n bọ́ ṣe ń pa ní north náà ń pa ní south náà ń pa ní east kò sí nǹkan kan tí bàbá yẹn fi ṣoríire throughout 80 years tó lò 80 years of sorrow 8 years of crying 80 years of every worst thing that satanic agenda ni bọ̀bọ̀ yẹn lò so kí la wá sunkún kólógún wá gbàjọba lé lórí tó bá yẹ pé gbà tó gbàjọba wọ́n ṣe dáadáa tínú wa dùn the only time tí wọ́n sọ pé wọ́n gbàjọba tí tó yá ó fún wa ní discipline òun ni bàbá wọn jẹ́ kó ṣe náà wọ́n pa tí iná fi pàdánù bàbá àlọrin kí lorúkọ bàbá yìí o ìdí àgbọn Túndé ìdí àgbọn ó fún ìgbà yẹn ọbí ẹrẹ kó lọ sí bus stop kó fẹ́ wọ mọ́tò kó má tò every Saturday náà ṣe word against it náà ṣe environmental ó jẹ́ kí Èkó kó clean nígbà yẹn o lè jáde ní Saturday time ní Saturday tí kíní environmental bá ti kọjá so ìyẹn everybody wọ́n sit tight that was the only time tí mo fi pé nǹkan díẹ̀ ó bẹ́ṣú ẹ́ díẹ̀ tí àwọn ológun the remaining one òfo lẹ́yìn ọ̀gẹ̀ ni wọ́n make life easy for anybody so we don't want them what we want is Yorùbá nation ká sòótọ́ kò sí nǹkan tá a fẹ́ fi ológun ṣe kò dẹ̀ sí nǹkan tá a fẹ́ fi politics ṣe we want Yorùbá nation read my lips Yorùbá nation that is what we want. Thank you sister. Ẹ ṣé gan ẹ ti gbé wa sórí the next question so nǹkan tí ẹ̀yin panelists méjì sọ ni pé ọ̀bọ kì í jèrè lẹ́yìn ọkọ̀ pé kò sí point pípa tó ń padà sẹ́yìn we've been there and kí a try ká má tún fa ọkọ̀ sẹ́yìn because àwọn ọmọ ìtàn tí wọn mọ̀ àtúngbọ́dọ̀ lajú sílẹ̀ ká jẹ́ kán wọ́n tún padà síbẹ̀. Sister Yemisi, you concluded by saying that Yoruba nation is what we are. Ìbéèrè tá a máa bẹ̀rẹ̀ gbẹ̀yìn ni ká tó wá sọ parting shot wa. Bàbá wa Tinubu, nǹkan tí bàbá dàbí ẹni pé ó fẹ́ legacy tó dàbí ẹni pé ó fẹ́ the legacy. What no Yoruba man has ever achieved. He did. He achieved it. Either way, whether it was controversial or it's pleasing to some people. He became the only and the first full-blooded Yoruba man to be the president of Nigeria. Whether he failed or succeed, what he named legacy. So the question now is this. Yoruba nation. It is very important that on this platform we're discussing Nigeria, and indeed Yoruba Nigerians. Gbọ́dọ̀ má dá sí nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ torí ó kan àwa náà wọ́n protest lórí ilẹ̀ wa. Wọ́n ní ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nínú omi tí ò bá ṣe akàn á ṣe ẹja. So bó ṣe ń ṣe ọmọ Igbo ló ń ṣe ọmọ Haúsá ló ń ṣe ọmọ Fúlàní ló ń ṣe ọmọ Tífì Ìgalà àti gbogbo ẹ̀yà tó wà Nàìjíríà. Kò sẹ́ni tó ń béèrè tí ò ní rí sọ. So ní ọwọ́ tá a wà yìí, ǹjẹ́ àsìkò tó yẹ kí àwọn tí wọ́n ń pera wọn ní oníjàǹgbara, àwa tá à ń pera wa lóníjàǹgbara, ṣé àsìkò tó yẹ ká dákẹ́ leléyìí? Ṣé kì í ṣe àsìkò tó yẹ ká tún jẹ́ kán mọ̀ wípé ọmọ tí ó bá máa ṣàmọ́dún ẹ̀yìn kìsẹ̀ náà ti ń mọ̀ wọ́n ní ojú tó bá máa bá ní dalẹ̀ kì í tààrọ̀ ṣe pin bọ̀ ìpín tó ń jáde lójú ti Nàìjíríà ǹjẹ́ kò tó gẹ́ tó bá jẹ́ legacy ni bàbá fẹ́
We're not saying in a very violent way. Mikhail Gorbachev, only record, we play Soviet Union, it brought it to an end. Apartheid, tí àwọn èèyàn para wọn tán ṣe gbogbo ẹ̀. A lot of illustrious sons and daughters of Africa died during the apartheid regime. Nelson Mandela, after 27 years in prison, was released during the administration of Pete Botha. And ìlú yẹn ṣe yìí mo mọ̀ pé ní relative peace àti òyìnbó àti dúdú wọn bára wọn ṣe. Ǹjẹ́ ẹ lè gba bàbá Tinubu nímọ̀ràn wípé kò náà tó láì yẹn kó tiẹ̀ ṣiṣẹ́ tó jẹ́ pé tó bá jórí ẹ̀, he will not be breaking the law as long as wọ́n lọ through ìlànà òfin àgbáyé, òfin Nàìjíríà, wọ́n dẹ̀ jẹ́ kí àwọn aṣòfin ilẹ̀ Yorùbá kàn mọ̀ pé Ìgbò làwọn ò fẹ́ dúró ní Nàìjíríà, Yorùbá ò fẹ́ dúró. Àwọn náà ti gan ti sọ pé Àbújá ló máa jẹ́ capital àti tàwọn. So considering àwọn nǹkan tí àwọn orílẹ̀-èdè míì ti ṣe àti ipò tí bàbá yẹn wà lọ́wọ́lọ́wọ́ sìn, ǹjẹ́ kò yẹ kí àwa Yorùbá self-determination ká sọ fún bàbá wípé ọmọ Odùduwà ilé yá kán ṣe gbogbo bá ṣe lè ṣe lọ́nà òfin? Ìrònú tiwa ni wípé kì í ṣe wípé a fẹ́ lé àwọn Ìgbò kúrò l'Ékòó àbí ilẹ̀ Yorùbá. As a matter of fact, tá a bá lárò jinlẹ̀, ọmọ Ìgbò sì lè ṣe gómìnà Èkó, ó lè ṣe gómìnà anywhere nílẹ̀ Yorùbá as long as tá a bá mọ ẹni tó nílùú wa, nílùú tá a wà, United Kingdom, Rishi, everybody mọ background there. Kamala Harris, who is likely to be the next president of the United States, everybody mọ background there. So nígbà tá a ṣe Brexit níbí, some Europeans are still here. Òfin ló máa di gbogbo wa. Ǹjẹ́ ká gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní àgbáyé pátápátá, ǹjẹ́ ẹ rò pé ó yẹ kí àwọn ajìjàǹgbara fúnlẹ̀ Yorùbá kán yé búra wọn lórí blọ́ọ̀gì mọ́? Ká ṣe ẹ̀kọ́ bá ṣe ń ṣe ń bí lọ́sọ̀ọ̀sẹ̀. Ìdí pàtàkì tí àwọn èèyàn wa fi gbọ́dọ̀ lọ, ká dẹ̀ fọwọ́sowọ́pọ̀ kí kíní kó tó lè ṣeé ṣe. Ẹ bá wa appeal sáwọn bloggers, àwọn tí ò yé. The Baba Aliyus of this world, we want them to come out. Education ká lè ṣe. So tá bá ti ń address President Tinubu, ẹ bá wa address àwọn èèyàn pé ilé kì í ṣọ̀rọ̀ ẹ̀yin ló kàn sá, kì í ṣọ̀rọ̀ Yorùbá nìkan ló kàn. Àsìkò dé tó jẹ́ pé Ẹlẹ́mọ̀ṣọ́ ó gbọ́dọ̀ lọ síbi tí ó ti wá kó padà sílé ni. Mrs. Popola Obi, ó wà lọ́wọ́ yín. Ẹ ṣé gan ni. Ọ̀rọ̀ yẹn ó pọ̀ gan o. Ó dẹ̀ difficult, but màá sọ in a very diplomatic way tí mo bá ṣe mọ̀ sọ. Ṣé rí ààrẹ Tinubu, mi ò mọ̀ wọ́n o, but àwọn nǹkan tí mo gbọ́ ń pa wọn, whether they're true or not, I don't know, kò fún mi ní that confidence pé even tá bá sọ that he will listen. Ìdí tí mo dẹ̀ ṣe sọ bẹ́ẹ̀ ni pé ẹni tó bá máa gbọ́ ọ̀rọ̀ àwọn èèyàn ẹ̀ á ti rápẹ̀rẹ̀ ẹ̀ lára ẹ̀ for a very long time pé ó fẹ́ràn àwọn èèyàn ẹ̀ tó yẹn. Èmi ò rí àpẹẹrẹ yẹn. Èmi rí àpẹẹrẹ Nigeria, one Nigeria, Nigeria, one Nigeria lọ́wọ́ bàbá Tinubu. Títí kan àwọn ọmọ wọn. Torí nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ protest, Fọláṣadé jáde ó lọ bá àwọn ìyá ọlọ́jà sọ̀rọ̀. Ó ní kó má protest. Almost like intimidating people. It wasn't an advice, it was an intimidation. It was trying to coerce people not to do the right thing. If we genuinely believe we Nigeria ò ṣiṣẹ́ fún anybody, including our ọmọ Yorùbá,
ó yẹ ká fọwọ́ lẹ́rán ká máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ ni àti ọ̀dọ̀ olórí dẹ̀ ló yẹ kó ti ṣẹlẹ̀ nítorí pé a mọ ibi tí ó lọ. Èmi feel pé Ààrẹ Tinubu mọ the right thing to do. Ààrẹ Tinubu mọ international law nípa self-determination. Ààrẹ Tinubu wọ́n ṣe stranger to protest. Wọ́n ṣe stranger to kan sọ pé nǹkan ò work. Ẹ jẹ́ ká wá bá ṣe máa ṣe. Yes, Ààrẹ Tinubu fẹ́ legacy fún ara wọn. Èmi ló kàn. Èmi ò rò pé fún Yorùbá máa ní o, or Yorùbá people. That is my own personal view. People can disagree with me. Èmi ò rò pé that legacy he was looking for was for us, and I will not claim it as a Yoruba person that is for me. Because right now, nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, gbogbo wa ló bá. Ó bá jẹ́ Yorùbá o, ó bá jẹ́ Hausa o, ó bá jẹ́ Igbo o, kò sí owó kan tó bọ́ sí anybody lápò ju àwọn tó wà ní caucus wọn lọ. So for me, it's a legacy for himself, not for Yoruba people. Ìyẹn kan. Àwọn èèyàn bá fẹ́ wọ́pọ̀ bá ti rọ̀ bóyá gbọ́. I doubt it. I don't hold much hope for this. As I said, you would notice the example. And tó bá máa tún nǹkan ṣe, ẹ ti notice example yẹn for many years. He had been in Lagos State for many years. Mo ṣe dé láti ilé ni. It's not something to write home about. So for me, it's a personal journey that is on. And I wish him well. What concerns me is Yoruba people. And what we need to do is to continually speak. To work on. Pẹ̀lú nǹkan tó wà lórí list tí wọ́n ń kà, tó ń béèrè pé 1999 constitution should be ditched. The same thing náà làwa náà sọ. That constitution is not for us. And so tí àmì bá rò pé òun fẹ́ wá, àwọn fẹ́ wá take over. I hope pé àwọn tó jẹ́ àgbààgbà ilẹ̀ kiri ní bóyá ní àwọn Yorùbá ni o, Igbo ni o, Hausa ni o, Tiv ni o, gbogbo wọn á dìde wọn ní no, because that 1999 constitution tẹ́ rò pé ó fún yín ní power has expired, and we should remind them about that. So àwọn tó bá rò pé àwọn fẹ́ padà wá as military, they have no power to stand on. That has expired. And we hope that our leaders will be able to tell them, not on our name, because we are living. Ìyẹn kan. Ìyẹn kejì, lóòótọ́ irú àwọn bàbá Àlíyù nǹkan kan, they should come back. Ṣùgbọ́n ìrẹ̀wẹ̀sì ti bá àwọn èèyàn wa. Because wọ́n sọ, wọ́n ṣe. Ó dàbí pé ìjọba ò fẹ́ gbọ́. Torí ẹ̀ ni wọ́n sọ pé ìjọba tó bá máa gbọ́ àti rí example. Mi ò rí kí ààrẹ kó pe ìgbìmọ̀ àwọn elders of different parts of Nigeria pé kí ni àwọn èèyàn yín tiẹ̀ ń sọ náà, ẹ jẹ́ ń gbọ́. What are they saying? Let me hear. Unless he's doing it covertly. So all I'm saying, Nisi, I'm saying it because I only know what I see. What I don't see, I don't know. So I can only speak on what I see. And if what I see is not what is happening on the background, all the better. All the better for all of us. But the indication in right now, nothing is happening. It's business as usual. I am there and I'm going to make my mark. Yes, káwọn tí àwọn tó ń ṣe Yorùbá nation tó bá fẹ́ pawọ́pọ̀ tó ń bá bára wọn jà, because èní ọ̀la ìjà ni. This is the time to capitalize on what the position of Nigeria is at the moment, which is very shaky. Láti speak up. But the problem ni pé tó bá bẹ̀rẹ̀ sí ní speak up while they're doing the protest,
wọ́n á ní pé wọ́n hijack protest ni wọ́n á ní iná so a bit on the cool side and for us to speak up. Dàbẹ̀ ni pé our protest ni they're thinking around that but ìyẹn ti máa educate àwọn èèyàn pé bá ṣe bá lọ yìí kò lè pé wa and láti pé so that kí nǹkan kálukú wa ni. Àwọn tí wọ́n sọ pé military máa padà kọ́ a lè gbà sí barracks wọn because wọ́n ń ṣe ẹ̀yà wa ní kankan ṣe pẹ̀lú wọn oníkálukú kó dílé bàbá àpapọ̀ jùlọ àwọn tó sọ̀rọ̀ ṣe experience wọn ò dẹ̀ ṣe Yorùbá importantly so ká lè sọ fún wọn ibi tí demarcation yẹn wà oníkálukú ní ààlà nílé bàbá tiẹ̀ àmọ́ ibi tí ààlà wa bẹ̀rẹ̀ àdẹ̀mọ́ ibi tí ààlà wa parí sí so it's time for of Yoruba nation groups to come together with one voice because without diffraction power, people will take advantage of that. Wọ́n á wọlé sí àwọn èèyàn lára and wọ́n á bà nǹkan jẹ́ ni. So we must all unite, speak with one voice for what we want. If we need to make presentation to Ààrẹ, let the presentation be made. Maybe he will listen. Who knows? But right now, I'm Eshe. Eshe Goma, thank you. Sister Yemisi. Mọ́mí wa ti sọ̀rọ̀ wọn ní sọ̀rọ̀ tán. Èmi wọ́n ní ẹni tó burú mọ̀ ó kàn wẹ́n tó máa sọ fún mi. Wọ́n Tinubu wọn lè sọ ọmọ gbogbo nǹkan tí Yorùbá people tó ń face. Wọn ò ní sọ fún wa pé inú àwọn dùn sí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Bẹ́tẹ̀ nǹkan tí bàbá sọ tó yìí capitalize lé lórí ni pé èmi ló kàn. Èmi ló kàn. Wọ́n máa dúpẹ́ lọ́wọ́ náà pé ó ti kàn wọ́n, àwọn dẹ̀ wà ń bẹ̀. But what about bí 100 million Yorùbá or more than that àbí tá a bá dẹ̀ tó yẹn? Tó jẹ́ pé the only thing tó ń kàn wọ́n nílùú yẹn ni ebi. Problem kò sọ hospital. Tí òjò bá ń rọ̀ ẹ rí àwọn mọ́tò èèyàn tó léfò sórí omi bíi pé inú lagoon náà ti ń wa mọ́tò. Kò sí nǹkan kan tó kan àwọn yẹn. Bàbá tó ná àwọn ló kàn, ó ti kàn wọ́n. Àdúrà mi sí Ọlọ́run ni pé Ọlọ́run á jẹ́ kan ṣayé rere. Kan tó dàgbà kan dògbó, kọ́lọ́run tó pè wọ́n sọ́dọ̀. Because tá a bá jèrè ilé ayé ìkájẹ gbogbo ẹ̀, tá a bá sọ ìjọba ọ̀run wa nù bí ẹni tó ṣe ilé ayé wa nù. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn tí bàbá bá fọwọ́ lẹ́rán pé kò kan òun, ẹjá bá bàbá wa sòótọ́ ọ̀rọ̀, àwọn náà tí ò rán wọn láìkí wọn. Tí ò rán wọn kò dẹ̀ láìkí wọn. Bí wọ́n tó wá pé náà tí rán wọn ó dẹ̀ láìkí wọn ni. Protest tó ń ṣẹlẹ̀ ń sìn, which I am in support. But this is not the time tó yẹ kó ṣẹlẹ̀. Ó ti yẹ kó ṣẹlẹ̀ lọ́dọ̀ bọ̀ọ̀dá nàgbọ̀nàgbọ̀n ṣànṣàn. Ó ti yẹ kí protest yẹn ti máa lọ tipẹ́tipẹ́. Kó tó di pé bàbá Tinubu wá jẹ president. Fair enough. Àwọn north wọ́n lọ bára wọn. Wọ́n rẹ́yàn kan tó géyàn kan lórí wọn á fi excuse ìrísí tó ṣègé lórí. Bàtà wa Yorùbá ọmọlúàbí ni wá. Tá bá rí nǹkan tí ò dá kò dáa ló ń jẹ́. Ò bá jẹ́ ọmọ tó bí lé mi tó jẹ́ àbúrò tó ọmọ ìyá mi tó bá jẹ́ nǹkan tí ò dá. Máa sọ fún mi tó ṣe ó kù díẹ̀ káàtó bẹ́tì. Àwọn northerners wọn làjí wọn ò ní ọmọlúàbí status. Wọ́n believe pé kill and go.
life èèyàn ò jẹ́ nǹkan kan lójú wọn. Now they want ministry to come back. To come back to do what? Kọ́ ṣe bí Babangida, kọ́ ṣe bí ọmọ wọn ilé tó ṣẹ̀ṣẹ̀ lọ yìí. Tell me nǹkan tó ń bọ̀ wá ṣe. Bàbá tó wà mẹ́sìn, nǹkan tẹ́mi kàn ń rọ̀ wọ́n ni pé kọ́ rántí pé ọmọ Yorùbá ni wọ́n, tinú tẹ̀yìn ti fún tẹ̀dọ̀, ọmọ Yorùbá ni wọ́n. Kọ́ rántí pé àwọn ọmọ Yorùbá ń jẹ ìyà. Nísìnyí, kán lo oṣù kan péré tó fi kúrò as a president. His name will ever be in Nigerian book wípé Baba Ahmed Bola Tinubu, he was a president. Now when it happens like that, èmi ló kàn, ó ti kàn wọ́n, ó dẹ̀ ti jẹ́ náà nìyẹn, kò sí nǹkan tó tún fẹ́ ṣẹlẹ̀. Ó wá yẹ kó wá padà sílé ń sìn pé now èmi ni president. Now mo fẹ́ look after àwọn ọmọ mi. He uttered one statement sometimes ago. Ipe ìyà ń jẹ àwọn aráàlú mi in the West. I listened to that video. Ìgbà yẹn mo tún ronú, ó rà pé bàbá yìí ó ti fẹ́ gbọ́ tiwa o. Bẹ́ẹ̀ nǹkan tó máa tẹ̀lé is a different issue. Nǹkan tá a kan máa gbà ládùúrà ni pé bàbá wa Tinubu wọn ní good adviser. Tẹ́ bá gbogbo àwọn tó wà under àwọn their ex-conflicts. Eléyìí tí ò ṣẹ̀wọ̀n l'Amẹ́ríkà ò ṣe ní London. So báwo lẹ ṣe fẹ́ kírú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ronú dáadáa? Ẹ̀ṣẹ́ ẹni tó lọ tó dúró sí open roof tó ń há exercise book for crying out loud. Ìyẹn ni nǹkan gidi tó tún show ẹ̀ fún wa. They cannot even cover their eyes pé this is not done. They were just doing it like that wípé ta ló lè mú mi ta ni ò lè mú mi, because tí bàbá bá ní good adviser, ó yẹ káwọn good adviser ẹ máa sọ fún yín pé yes ẹ̀yin ló kàn ẹ ti jẹ́nsìn sá, ẹ jẹ́ ká wá bá wa ṣe bọ́ lọ́wọ́ àwọn Haúsá ò láìkì wa. Tó ẹ pé àwọn Haúsá rí bó ṣe fẹ́ pa Tinubu ńgbà tó ti pé wọ́n ti pàdánù. Wọ́n dẹ̀ ní think twice. All what they want ni pé mo ṣọ́ àìpẹ́ ẹ̀kọ́ tó ń rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé ìgbà tí Tinubu gba Muslim ticket pé ilé ètò síkì kò ní pẹ́ lọ. Bẹ̀tí wọ́n mọ̀ pé tọ́mọ bá gbọ́gbọ́n kúkú ìyá ẹ̀ náà máa gbọ́gbọ́n sísìn. So wọ́n mọ̀ pé àwọn wọ́n máa jẹ ìyà nígbà tó bá yá. So wọ́n ti jẹyà rárá o. Wọ́n ti ń pe kí ministry wá take over. Ó tì ológun ló máa take over. A fẹ́ ìjọba ológun kankan mọ́ ní orílẹ̀-èdè yẹn. Títí táwa fi máa kúrò ńbẹ̀. Táwa bá kúrò ńbẹ̀ o, náà ti fẹ́ ológun kólógun máa bá wọn ṣiṣẹ́. But àwa in the south, we don't want it. Yoruba want to go. Igbo want to go. Hausa too, they're planning to leave. So, please, Baba, ẹ ṣe normal o. Ẹ ṣe legacy tí a fi máa rántí yín lọ́la, kò ń ṣe legacy burúkú o. Ẹ ṣe legacy tí a fi máa sọ pé gbogbo nǹkan tẹ́ ti ẹ̀ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. We don't care, bẹ̀tẹ̀ tí wá ṣe lè tó dáa. That is Yorùbá, that is ọmọlúwàbí for you. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣẹ̀yàn tó, báwa ṣe máa ń ronú, a máa ń ronú pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ó ṣẹ̀mí lánàá ẹ̀bẹ̀ tí ń sìn, ó ti ṣe dáadáa. Nǹkan tó ṣe lénìí lèmi rántí. That's the way I think, that's the way I know 85% of Yorùbá think about things. So Baba, ilé tí ẹ tó ti kọjá ó ti kọjá o. Ilé tó máa wà lọ́la òun là ń dúró de àdèmọ́ pé ẹ máa ṣe normal o. We want to leave Nigeria. We don't belong to Nigeria. Àwọn kan tó belong síbẹ̀ wọ́n ní they were born to rule. Ẹ jẹ́ kán máa lọ rúùlù Nigeria. Káwa Yorùbá rúùlù ara wa. Kí East kan rúùlù ara wọn. By then, peace will reign. Tẹ́ bá tiẹ̀ wá tẹ́ fẹ́ jẹ president for few years tẹ́ bá wa tó ní dáradára. Àwọn ọmọ Yorùbá mi á take over. Me, I'm not a politician, I will never be. Ìsìn nǹkan tó kọ́ mi pẹ̀lú ẹ̀. Ju pé campaign tèmi ni pé we are Yorùbá, we want to be Yorùbá. We leave all this apààyàn for us to have peace. Káwọn ọmọ wa lè ráyé gbé.
ẹ ṣé. ẹ ṣé, thank you very much, Yálóde. Èròǹgbà wa ni wípé àwọn èèyàn tí wọ́n lóore ọ̀fẹ́ láti bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀, wọ́n á lè sọ fún kó ṣe bí ọmọ ọkọ, tí a lè mọ̀ pé ọmọ ọkọ ni, because it's not kò ń ṣe nǹkan kékeré for anybody. Bóyá ṣe anyhow tá a bá fi wò láti di ààrẹ orílẹ̀-èdè tí ìbàjẹ́ ó ti wà ń bẹ̀ kí wọ́n ṣe dáadáa. Tó bá jẹ́ kó fẹ́ ṣe bí ti Pete Butler South Africa ni, ìròyìn tó dáa ni. Kò sí bó ṣe pẹ̀lú gbogbo bí apartheid ṣe rí ní South Africa lénìí. Àwọn èèyàn ṣèrántí Pete Butler pé ló jẹ́ kí Mandela ṣe. Putin òun náà ṣe ó ń defend ìlú ẹ̀ lọ, but àwọn bàbá wọn tí wọ́n ṣe Mikhail Gorbachev, at least bí ìsìn ṣe máa rántí wọn gbogbo nǹkan tí yẹ kí bàbá wa náà. Sista, ǹjẹ́ ní ìṣẹ́jú kan péré, your parting shot. Just Yes, I do. àwọn tí mo mọ̀ pé àwa méjìlá la wà lórí ìkànnì yìí, àwọn tó bá ní ọ̀rọ̀ sọ, ìbéèrè, ẹ jọ̀ọ́ ẹ nawọ́ sókè, ẹ lè béèrè ìbéèrè torí a kì í ṣe rédíò asọ̀rọ̀mágbèsì. Bóyá nǹkan kan wà lọ́kàn yín tẹ́ fẹ́ sọ, ẹ jọ̀ọ́ ẹ lọ type kan sórí ìkànnì yìí. But a máa ń fún yín ní ìṣẹ́jú kan. Tó bá jẹ́ ìbéèrè méjì lẹ́ní, ẹ papọ̀ kẹ́sí láàrin ìṣẹ́jú kan kí àwọn olóòtú kan lè dá yín lóhùn. Sister MC, in 1 minute, your parting shot. Before my parting shot, mo fẹ́ béèrè question ẹ̀jọ̀ ẹ ní àwọn àgbà kan lọ bá bàbá Tinubu Ahmed. Ṣáàṣì lágbà Yorùbá. Mi ò láwọn àgbà o, mi ò sọ àgbà o. Mo ní Ọ̀rẹ́ mi ò rágbà no. Àwọn tí wọ́n bá ní access láti bá sọ̀rọ̀, láti bá wọn sọ̀rọ̀ ni wọ́n sọ, not àgbà. Ṣé bẹ́tà kábínẹ̀tì wọn sọ́dọ̀ ẹ̀ enjoy nǹkan tó ń ṣẹlẹ̀ tí wọ́n ń gba. Ó lè má jẹ́ cabinet, oore ọ̀fẹ́ tó ní kálukú ní ó yàtọ̀. Ṣé ẹni tó fi 600,000 fún pépà láti ka pépà àbí tó gba mọ́tò lóṣooṣù ṣé òun ló fẹ́ bá bàbá yìí sọ̀rọ̀? Àwọn náà ń sọ̀rọ̀ sísá, wọ́n sọ̀rọ̀. Ṣe rí àwọn kankan wà tí mo believe, mo sọ̀rọ̀ láti sọ ilé. Yorùbá ní orúkọ tí ọba máa ṣe ọmọ inú ẹ̀ ló máa ń wà. Wọ́n dẹ̀ ní àwọ̀ fẹ́lẹ́ bonú kò jẹ́ ká rí ikùn àṣìkà. Ẹni tó fẹ́ ṣe rere náà, wọ́n ní nǹkan tá a bá dẹ̀ fi pamọ́ òun ló máa ń níyì. Bí ó ṣe wà yẹn, pẹ̀lú gbogbo nǹkan manifestations tá a rí, nǹkan lè look negative, but deep within himself, nǹkan kan sì lè wà. Mo dẹ̀ believe pé ẹnìkan sì máa wà tó máa bá wọn sọ̀rọ̀. Kọ́sí bákan méjì ni. Àwọn kan sì máa sọ pé ọmọ ìyá ń jẹ àwọn èèyàn wa, báyìí ni kò jẹ́ ká jọ ṣe o, báyìí ni kò ṣe ṣe o. Ẹ rántí orin Sunny, wọ́n ní agbẹ̀bùrú yọ sáwọn ọlọ̀tẹ̀. This was a man. Mo believe pé kò sí ẹ̀dá tí Ọlọ́run dá tí ò sí nǹkan kan dáadáa nínú ẹ̀. When he was fighting for himself, ó ní Buhari lulẹ̀. At that point he was saying kó lè ya kó ya. So the mindset of kó lè ya kó ya, we have the ability to suppress our emotions. Tí wọ́n pé nǹkan tá a fẹ́ sọmọ wa inú wa ló máa wà. Ṣebí Yorùbá ní ẹ̀yin àgbàlagbà lẹ́ máa ń ní ìgbẹ̀yìn láláyò ń ta. We don't know. The end is always the reality. I like to believe that people that we love and we respect, who have been around him all these years, they must have a plan. People like Baba Akon, their handwritings, tí ó wà on the wall, we don't know. Only the ìgbà tán bá ṣe tán kí Ọlọ́run dẹ̀ mi gbogbo wa sí. And I'm not his apologist. Everybody knows my position, but I want to be fair to everybody. Gẹ́gẹ́ bí ìlú náà ṣe rí, ìlú tá a ti gbé. Opposition doesn't mean enmity. People listen to each other. And when there's a need for it, they vote together for the common interest of everybody. So, irú bàbá yẹn àti àwọn ọmọdé àbágbàlagbà tán bá ní access là ń bẹ̀ kán jọ kán bá rántí pé ìgbà kì í rọ bí èrèrè ọba mẹ́wàá
ìgbà mẹ́wàá kan ṣe dáadáa nǹkan tá à ń sọ ni. But sister, your parting shot, please. Mi ò ní much láti sọ nípa parting shot ju pé kí n bẹ bàbá wa Bọ́lá Ahmed Tinubu pé kán rántí pé tọmọdé bá ṣubú kélé jẹ́ tàwọn àgbà, tọmọdé bá ṣubú àwòwájú, tágbà bá ṣubú ó máa wẹ̀yìn. Ìyẹn náà ń pè ní àgbà tó bá ní ọpọlọ. Mo bẹ̀ wọ́n kó ẹ pé later legacy wọn ó máa jẹ́ legacy tá a lè proud of as a Yorùbá nation. Bí a ṣe ń dárúkọ bàbá wa Awólọ́wọ̀ lénìí, ká máa dárúkọ wọn sí nǹkan tó dáa. Even whatever tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tán bá ṣe rere fún wa ní èní, à á gbàgbé gbogbo ibi tó ti ṣe ní ọdún 10 sẹ́yìn. A máa kọ orúkọ wọn sí gold. Ọlọ́run náà á dẹ̀ bá wọn kọ sí gold. Kọ́njọ́ torí Ọlọ́run. Àwọn náà ní ọmọ, wọ́n dẹ̀ lọ́mọ ọmọ, wọ́n dẹ̀ láwọn tó ń bọ̀ lọ́nà. Ẹ má gbin igi oró sílẹ̀ dá ọmọ yín. Bó tiẹ̀ jẹ́ pé ọmọ yín ìyálọ́jà ó open ẹnu ẹ̀ yìí pé nobody should protest. Wọ́n dá lóhùn. Òun kọ́ ló wà lẹ́yìn ìjọba. Ìsẹ̀ni tó dá lóhùn. Nígbà tó ń sọ̀rọ̀ wọ́n kàn rò pé ajá ló ń gbó. So kò sẹ́ni tó dá lóhùn, wọ́n lọ ṣe protest wọn. I was thinking obìnrin ni ó yẹ kó ní pain lórí àpẹ ọmọdé obìnrin ni mí, ìyá ló bí eléyìí náà. Èmi expect ẹ pé kó bá yín sọ̀rọ̀ yìí pé dájì ìyà ń jà àwọn èèyàn o. Ẹ jẹ́ kán protest o. Bẹ̀tẹ̀ rán àwọn army pé wọ́n kọ́ ẹ̀dẹ̀ instruct wọn they should not kill a single soul. But ìgbà tó wá pé wọ́n gbọ́dọ̀ protest, so that means pé wọ́n bá pààyàn kò kàn. Ẹ mọ̀ ká lábíyá máa tún lábíyá gbá. So that is what she did, which is uncalled for. Bọ́dà ṣe sọ, ó ti wà ní archive. Lọ́la ìwé ìrántí kan. Mo bẹ̀ yín, ebi ń pa àwọn ọmọ wa. Ìyà ń jẹ wọ́n. Ọmọ mi gàrí nìyẹn máa sókè láàárọ̀ fún. Kò ní jẹun lọ sí school tó bá dé. Láṣẹ̀ṣẹ̀ wàá mu gàrí yẹn, òun ló máa mu sùn. That means pé oúnjẹ ẹ̀kan lójúmọ́. Àwọn ọmọ tí yín ò rí bẹ́ẹ̀, Ọlọ́run ti kẹ́ yín. Bọ́lọ́run ṣe kẹ́ yín, ẹ kẹ́ àwọn ọmọ tiwa náà, ẹ kẹ́ àwọn ọmọ tí yà ń jẹ, abẹ̀yìn. Àwọn tí ò tiẹ̀ ní owó kan dá trillions ẹyọkan bíi titi yín, wọ́n help àwọn ọmọ kéékèèké. Ẹ má jẹ́ kó jẹ́ pé àwọn tó wà ní politics bíi titi yín nìkan lè máa help àbí àwọn tẹ́ ẹ mọ̀. Ẹ help generally kí gbogbo ẹ̀ lè dáa ní ọjọ́ ọ̀la. Mo dẹ̀ tún ní another word fún àwọn tó ń protest. Protest ọ̀nù hàn, mo bẹ̀ ilé gọ́ọ̀mẹ̀ntì ẹ má lọ sùn ilé kankan. Ẹ má fi iná síbì kankan torí agenda yín kọ́ nìyẹn. Agenda yín ni good governance. Good government lẹ fẹ́ ẹ fẹ́ kí lè because tẹ bá lẹ bá nǹkan kan jẹ́ sìn. Ọtún tó bá fẹ́ tún ṣe double lọ́ máa sọ fún yín pé àwọn fi tún ṣe láti tún kówó jẹ náà ni. Ẹ má bàjẹ́. Tẹ bá rí àwọn tí èṣù wà nínú ọkàn wọn láàrin yín tó fẹ́ ṣe nǹkan búburú. Bẹ́ẹ̀ méjì bá dìde nù ẹ̀yin mẹ́wàá ìdìde kẹsó mọ́lẹ̀ kẹ fi lé ọlọ́pàá lọ́wọ́. A lọ máa ṣàlàyé ní gadroom. Mo bẹ̀ yín, inú wa ò dùn bó ṣe ń pa àwọn ọmọ ológo wa. But for now, inú mi dùn pé àwọn soldiers wa tó wà ní Yorùbá land àti àwọn police, they make us proud this time around. They have not killed anybody. Wọ́n dẹ̀ ń ga mo gbọ́ pọ́n sọ pé àwọn kan tiẹ̀ ń fún àwọn protesters ní owó ẹ̀wọ̀n. Ìyẹn ni kẹ́ continue torí ẹ̀yin náà ẹ lọ́mọ. Bí lady yẹn ṣe sọ níyà ń jẹ yín ju àwa lọ. Ẹ rántí pé the little money tí ọ̀gá yín fi bribe yín sìn kò lè gbé yín débì kankan. Ọlọ́run máa fún yín lẹ́mìí gígùn àtàlàfíà. Tọ́ta yín bá kú lẹ́yìn. Ọmọ yín àwọn family yín yóò ní sí ní kìnìún wá kàn fún wọn ní few months kan fi kẹ́rù wọn jáde ni. Wọn ò tọ́jú yín. Ẹ rí bẹ́ẹ̀ ṣe rí hàràhàrà. Ẹ lọ wo àwọn other country kẹ́rí bí wọ́n ṣe neat, wọ́n ṣe wà dáadáa. Eléyìí tó bá tẹ bá rí ní police station ikùn ó lè gùn láti Sokoto dé Maiduguri. You are not living well.
And that is a sign of diabetes and high blood pressure. We are not living well at all. Ẹ jẹ́ kí gbogbo wa pọwọ́pọ̀ ká ṣe dáadáa so that àwọn ọmọ yín náà máa ráyé gbé. Time tó máa tọ́lọ̀ fi fún yín tó fi dẹ́ máa dàgbà darúgbó tẹ́ máa fi kú ẹ̀yin náà fẹ̀yìn sí pé àwọn ọmọ yìí wọ́n try tí ò bá ṣe tìtorí tiwọn ìyà sì máa jẹ wá. Ní gbogbo ìlú àwọn army àti soldiers àti police wọ́n máa ń tọ́jú wọn gidi. Wọ́n ò tọ́jú yín náà 200 1000 10 gbà títí yẹn ò ń ṣòwò. Ẹ jẹ́ kí protest kó lọ dáadáa, ẹ má pa anybody. Ẹni tẹ́ bá ti rí pé ó fẹ́ cause trouble, ẹ gbé sínú mọ́tò yín kó lọ sùn bẹ̀ mọ́, kó lọ sùn gádùn mọ́jú. Káwọn tó rí wọn pé tó fẹ́ wá ṣe protest kan ṣe, kán má do anything, kán má do anybody. Mo bẹ̀ yín ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ ṣì ń bẹ̀rù ní Yorùbá side mi ò mọ̀ tí náà tó rán náà pa wọ́n bẹ̀. Ẹ jáde lógúnlógún, ẹ jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ má jà. Ẹ kàn sọ fún bàbá yìí pé bàbá ìyà ń jẹ wá o. Akàwé àríṣẹ́ṣe o. Àdẹ̀fẹ́ jalè o. Ẹ jọ̀ọ́ ẹ ràn wá lọ́wọ́ o. That's all what you need to do. Kò sẹ́ni tó fẹ́ gbàjọba lọ́wọ́ yín. If you listen to them and meet their demand, ẹ̀yin kan á nísinmi. Àwọn ayé gan àwọn abiyamọ ìkúnlẹ̀ abiyamọ ayé àtọ̀run wọn máa gbàdúrà fún yín. Nǹkan tí mo máa sọ fún yín nìyẹn. Thank you, sir. Thank you very much, Sister Ishegon. Ms. Kukola will be your next. Complexities of protest. Kókó gbogbo ẹ̀ yí mọ́ra wọn. Ṣùgbọ́n nítorí pé ó ní kókó yẹn gbogbo ẹ̀ yí mọ́ra wọn yẹn ò mí pé a lè rí ẹ̀. Èmi dẹ̀ feel pé àbáyé láti bára wa sọ̀rọ̀ gbogbo ẹ̀yà tó wà ní Nàìjíríà kan parapọ̀ kan bẹ̀rẹ̀ sí ní bára wọn sọ̀rọ̀. Because the 1914 amalgamation ó ti expire 10 years ago. Ọmọ tí wọ́n bí 10 years ago gbogbo àwọn láàrin ní north most of them tán jáde sí títì sí tán protest. Tó jẹ́ 10 máa pọ̀ jù nínú wọn. So ẹ ti rí pé àwọn ọmọ yẹn ti bẹ̀rẹ̀ sí ní rorí bákan. They're thinking one way right now. Mo tún fún wa ní another 10 years. Kí ni result tá máa rí pẹ̀lú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn tí wọn kọ́ bí ilé ẹ̀kọ́ ni wọn kọ́ bí ilé ni wọn kọ́ wọn bí ìta ni wọn kọ́ wọn nǹkan tó gbọ́ pé nǹkan ìyá wa. ẹ sì tá ò gbọ́dọ̀ jẹ́ pé èmi ní Yorùbá náà dé. Gbogbo nǹkan tí ó dajúrú èmi ni mo bẹ̀rẹ̀ sí ní túnṣe. So of ethnic groups kí wọ́n pè wọ́n jọ àwọn àgbààgbà bẹ̀ kan yànyàn gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí ká wo bí a ṣe nínú kí oníkálukú dilé fàdà ẹ̀ mú so that ibi tí oníkálukú bá ní wọ́n á lè manage ẹ̀. Torí bẹ́ẹ̀ mi ṣe rí Nigeria, the size Nigeria ó ti get out of hand. Èèyàn kan ò lè dá ṣe mọ́ nítorí pé bẹ́ẹ̀ nìyẹn bá ṣe ń fà báyìí làwọn ẹlòmíín fà lọ síbòmíì nítorí pé kò ṣe ẹ̀yà wọn. Tẹ́lòmíì bá débẹ̀ in another 4 years 2.5 3 years tó bá jẹ́ lòmíì tí ò ń ṣe ààrẹ Tinubu ẹ̀yà ẹni yẹn tún máa fà lọ síbòmíì ni. Ìgbé kan náà tí à ń ṣe nísìn táwọn kan ṣe ń sìn táwọn kan ṣe ń gbà tí Buhari wà ń bẹ̀ táwọn kan àti Jonathan wà ń bẹ̀ and so on and so forth backwards. Ìgbé yẹn náà ni ó máa gbé forward. So tí ààrẹ bá legacy nǹkan tí mo
wọn nísìnyí ni pé ẹ pé confab yẹn, ẹ pé àwọn èèyàn jọ, ẹ wá bá ṣe máa pín ìlú, nítorí pé kí ni èèyàn kan ò lè dá ṣe mọ́, ó ti pọ̀ ju nǹkan tí èèyàn máa dá ṣe lọ. À ń rorí bákan náà, à ń jẹun bákan náà, à ń sọ̀rọ̀ bákan náà, ẹtí gbọ́n ò jẹ́ kan náà, nítorí àwọn kan sọ pé mùsùlùmí kan náà ni wọ́n ń ṣe kan náà. Báwọn kan ṣe gbà ní north ó yàtọ̀ sí bó ṣe gbà ní south. Similarly pẹ̀lú ẹ̀ṣẹ̀ what do you call it, traditional or Christianity, bóníkálukú ṣe gbà yàtọ̀ depending on your environment and your mindset and your world view. And your world view is shaped by who you are in your environment. World view wa ní south yàtọ̀ sí world view ní north, ó yàtọ̀ sí world view ní south east, because culture ó máa mold ẹ̀, experience ó máa mold ẹ̀, religion ó máa mold ẹ̀, education ó máa mold ẹ̀, exposure ó máa mold ẹ̀. We cannot say to ourselves ìkan náà ni wá, and nǹkan tó ń pa wá pọ̀ tó yẹ kó so wá pọ̀ bó ṣe ń so àwọn èèyàn pọ̀ ní irú tèmi wá yìí, tó jẹ́ òfin, tó jẹ́ ìjọba, kò sí ńbẹ̀. There's so much mistrust. So ẹ jẹ́ ká take a step back. Ààrẹ ẹ jọ̀ọ́ ẹ take a step back. Ẹ tún rò pé báwo la ṣe lè ṣe kó ba lè dá fún ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Àbódẹ̀ ṣe lè dá ni pé constitution yẹn kò ń ṣe National Assembly, kò ń ṣe Senate, kò ń ṣe House of Rep náà ti máa kọ́. It must start with the confab, that meeting of all ethnic groups. Ibi tó ti máa bẹ̀rẹ̀ nìyẹn, kó ní kálukú wá sọ tẹnu ẹ̀ kí ni òun ti ẹ̀ fẹ́ gangan náà. And bọ́dẹ̀ ṣe ń ṣe yẹn lọ, kí àwọn tá jẹ́ Yorùbá nation ká máa get ready. When that time will come, tó máa sọ pé okay, freedom yìí ni kò gbọ́dọ̀ bá wa lábo. And àwọn ọmọ wa láti bẹ̀rẹ̀ sí ní educate wọn sìn kí ló mean by that. Kò ṣe pé kí wọ́n máa hùwà bí wọ́n ṣe ń hùwà ní Nàìjíríà ń sìn. Tí àwọn míì ní o, wọ́n hùwà bí àpà. Tó jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe tèmi nìkan ni. You must think Yoruba. You must feel Yoruba. You must do everything Yoruba for the benefit of Yoruba and not for yourself. Because this world is not just you. You know, you are not an island. You are created to be part of a community, which is Yoruba community, and therefore, ọwọ́ máa ń wẹ ọwọ́ ni. Bó ṣe yẹ ká máa bẹ̀rẹ̀ sí ní rorí nìyẹn. Ẹ jẹ́ kí ọwọ́ wa kó bẹ̀rẹ̀ sí ní wọ ọwọ́ wa. Ẹ má jẹ́ kó jẹ́ pé èmi nìkan ṣáàyì, àtàǹpàkò ọwọ́ mi yìí èmi nìkan ni máa dá ṣe gbogbo ẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Parting shot nìyẹn, ẹ ṣé gan ni. Ẹ ṣé gan. Thank you very much, ma. Ẹ ṣé ma. Ẹ kú àtàárọ̀. Okay. And ẹ jọ̀ọ́ anybody tó bá wà láàrin wa, Ms. Apata, I think it's for the audience to ask questions. Ṣé ká kàn move lọ síbẹ̀ automatically, mo ti alert wọn before. Bẹ́ẹ̀ni sà, ká move lọ náà ló kàn. Yeah, thank you. Ẹ jọ̀ọ́ anybody tó bá ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè, ẹ jọ̀ọ́ kí àwọn ọ̀jọ̀gbọ́n kan lè bá wa dá yín lóhùn. Ẹ jọ̀ọ́ any question? Ẹ má yẹ ká di a kì í ṣe this is a dialogue and not a monologue. A kì í ṣe radio àsọ̀rọ̀mágbèsì ọ̀rọ̀. Maybe there's some things that you've been thinking before the program or during the program that you want to say. Ṣé mọ̀ pé nǹkan tí ẹ bá sọ nísìnyí for all eternity, ó máa wà record, ó dẹ̀ máa bless àwọn èèyàn. So if there's anything in your mind, no matter how you feel about it, ẹ wá fi pé ó lè ṣe àwọn èèyàn wa lóore. Please say it. Ṣé anybody lẹ́nìtì láti sọ? Ẹ lè na ọwọ́ ẹ̀rọ yín sókè o. Ọwọ́ ẹ̀rọ yín ẹ lè na sókè. Ẹ jọ̀ọ́. Baba Raphael, welcome.
like we say in our dialect, I oma to ya you. I see. Thank you, sir. Yeah. Thank you. Okay. I'm sorry. No, that's fine, sir. Fine, the magic. Okay. Mrs. Pata, ó là ń pé kò sí ẹnikẹ́ni tó ní nǹkan kan láti sọ. Mi ò mọ̀ bóyá bàbá Raphael tó ń ṣe wọlé, bóyá wọ́n ní ohun tó ń fẹ́ sọ. But tí ò bá ṣe yẹn, it's over to you, Mr. Pata. Thank you. Adúpẹ́ náà nìkan fún bí nǹkan ṣe ń lọ. Ọlọ́run Olódùmarè dá wa láre. And kò ní sọ kò dẹ̀ ní rẹ̀ wá. Bí tá à ń lọ, a máa débẹ̀. Orúkọ Ọlọ́run Olódùmarè ṣe. Ẹ jọ̀ọ́ mo fẹ́ béèrè question lọ́wọ́ dádì wa Raphael tó ṣẹ̀ wọlé. Ẹ sì ń bí ńgbà tó ń sọ̀rọ̀ pé àwọn kan ń sun ẹkún pé kí àwọn ológun tún wá gbàjọba. Kí lẹ rí sí? No, ṣe rí ẹkún tí wọ́n ń sun yẹn, wọ́n kàn ń sunkún lásán ni. Àmín. Ẹkún tí wọ́n ń sun sẹ́ẹ̀, wọ́n kàn ń sun lásán ni. Amen. Bí gbogbo tó ń ṣẹlẹ̀ yẹn, a ti mọ̀ pé ó máa ṣẹlẹ̀ after tí wọ́n ti remove subsidy lórí epo. Ó ní wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà yẹn. They want to make the whole country, they just hate the fact pé the action or remove subsidy. Because lè gbogbo wọn. A dẹ̀ rí apá ẹ̀ náà ní gbangba tí Dangote ń sìn. Ó take the current Ààrẹ Tinubu to make sure pé the crude oil will be supplied to the refinery, out to the refineries in Yoruba land. So gbogbo tó ń ṣẹlẹ̀ yẹn is just they are just listening. And somebody ṣe tó wá continue, ó máa make our journey easier ni to Yoruba nation. If they continue this way, we have told them we are not under this protest. We don't want it. We want peace in all Yoruba state. We want peace in Nigeria. We made it clear. So if they continue what they are doing, now a lot of this in the north right now, let them continue. Okay? Then it will make it easier for us. Because if the military come in, they come in on their own. Àwọn èlò wọ́n lè doubt pé tí n dáhùn sọ ikú ní ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni. Because we are not the same way we were many years ago. So that is why I believe pé bá ti ń ṣe lọ ní directorate, tí ká continue, ká máa wòran, bá they were prepared, ká wòran. Because if they continue and it's over tilt the way they wanted it, then they are to blame. So they have been crying for military for a long time. Láti bẹ̀rẹ̀. So ilé nǹkan. So it's not new. But after today is Saturday. By Monday, let's see what happens. So that's what I can say. Because nǹkan tí mo ṣe béèrè question yẹn lọ́wọ́ yín two things. Ìgbà tí Buhari lórí oyè tó fi àjẹ wa tó ń pa àwọn wa tó ń ti gbọ́n lápá wọn béèrè pé kó ológun wá gbàjọba. Mi ò fẹ́ wà one-sided pé torí pé mo jẹ́ Yorùbá bẹ́ẹ̀ tí Yorùbá ni mi, I have to support Yorùbá in respect of mi fẹ́ mi ṣe politician mo dẹ̀ hate wọn. I don't have anything to do with them. Ṣùgbọ́n let's call a spade because tí a bá ní pé bí kìíní ṣe gé wa jẹ la ṣe máa họ́ a máa họra bó. Yes, Baba Tinubu is ours. Yes. But àwa náà ní títí wọn. We are supporting him, not like we like to be supporting him, but we like to support him because he's one of us. Yes. That is what Igbo will do. That is what Yoruba Fulani will do. That's what they will do. But we will look as a bastard. Okay, I want idiot làwọn Yorùbá tó bá ti gbowó fún wọn wọ́n ti wà okay wọn ní sọ̀rọ̀. Ìdí tá a ṣe ń sọ̀rọ̀ mi rò pé ó ní èèyàn kankan tó wà ní directorate tó gba èpè ní half a penny lọ́wọ́ anybody. But we will say it pé ìyẹn la ṣe ń bẹ̀ wọ́n pé kó má dojú ti Yorùbá. Kó jẹ́ ká gba Yorùbá. Because ẹkún tí wọ́n sun nípa àwọn ológun kò ń ṣẹkún yẹn ló kàn máa sun ẹkún tó yẹ kán máa sun ni pé ẹ divide ìlú ìkẹjẹ ká lọ wa.
ẹ̀yin náà ó ti ní mineral resources lọ́dọ̀ wọn tí wọ́n ní jẹ́ kí South gbọ́ anything about it. Wọ́n á máa ṣọlá, wọ́n máa ṣògo, even though it's not for all of them. Wọ́n ti sọ àwọn kan di permanent alimajiri tí ìyà máa jẹ pa. So àwọn ọmọ tí wọ́n á lè lọ ra ice cream ní Dubai pẹ̀lú presidential jet or whatever tó bá wà lọ́dọ̀ wọn. So it's a shame pé Yorùbá alágbàmú. Àwọn àgbà ta ní àwọn àgbẹ̀ kò ṣe gbogbo wọn wá sí ní àwọn àgbọ̀n torí wọ́n pé ọbẹ̀ tí wọ́n fẹ́ dá sí ọ̀rọ̀ tó ń lọ lẹ́yìn. Mo tó bá pé bó ṣe rí èmi expect pé kí àwọn bàbá wa tó mọ̀ nípa politics tán dẹ̀ mọ̀ gbogbo nǹkan tó ń lọ kó ti lọ bá bàbá wa pé wá ń bí ọ̀gbẹ́ni bóyá bó ṣe ń pera wọn pé kí ló fi rí sí nǹkan tó ń ṣẹlẹ̀ because tó bá pé ìyẹn ti ṣẹlẹ̀ síwájú tí bàbá wa ti make a decision àwọn idiot kan ò ní gbé placard tó máa sọ pé kólógun máa padà bọ̀ kólógun to come and do what. wọ́n ti mọ nǹkan tó ń ṣe rí ní ọ̀la la tó máa mọ nǹkan tó máa ṣe ọ̀la ọ̀túnla ṣe rí ìgbà tó ti yọ subsidy ṣe gbọ́n gba Dangote náà nǹkan nígbà Dangote ń sìn ló tó fìlì pé nìyẹn wípé wọ́n ti ta gbogbo epo wa tán kò sí nǹkan mọ́. So this man came now with that big refinery kò lórí epo rà now. So that policy of subsidy removal is their problem. That's why the cabal are. They are much more than drug. So they push over now. They go, okay, let's not come right now and destroy the regime of Tinubu. But they were prepared more than they do. So the point is, our governors were we are not part. Yorubas are not part of any kind of riots in Nigeria. Okay? Please protest. Go ahead and do it. And they are doing now for the past 3 days. That is why we don't say anything. But by Monday, and we have returned back, they will run back to work. But if they now want to do bad and turn upside down, on that side of Yoruba land. Okay? So, but right now, we don't want what they call confusion and turn out to war to get out of Nigeria. Let them put referendum there, all those things. But they saw what is coming and they are now being aggravated. That is why we need to use wisdom. So that's the only thing I see. But from all my own little intelligence, so, and we'll see the way it goes. So they are very mad at Yoruba power. They are very mad about the both they move the subsidy where they have been enjoying for many, many years that cross Nigeria. They are not happy with the power we want to pay on every state. Power for all these things, they don't like it. So now, and Tinubu has taken the step, and they know the Tinubu is not for. It doesn't disturb anybody. Pay any people now. You need to buru. Papa yo kokosoro. Odakeni now. I'm to say now. Odakeni now because I cannot keep my own people now at this time. So it was wise. That is why we must not stop our own meeting. Because that about organize. But right now we have to keep our meetings and be looking at that because any organization need solid foundation. Nobody sorrow. I don't need any foundation. One need team, one organization. Where are we going to go? That is why if they go too much, then the real Yoruba nation might begin and will be very what? It will be very very serious. So continue. Last one. Mi ò ní sọ̀rọ̀ tán. Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe lè bá àwọn blogger Yorùbá sọ̀rọ̀ pé kán torí Ọlọ́run kán sọ̀rọ̀ nípa àfẹ́ àwọn ológun. Even though we don't like politics, you can speak to them directly. Any of them to wá wo kíní yìí. Yorùbá ní a kì í fi iṣẹ́ ìgbọ̀nsẹ̀ rán mọ́ ẹnu àgbà dẹ̀lóbi tí ń gbó. Most of them you can speak to them and advise them directly. Pé ìwà tí ẹ kàn wù a lè máa bára wa jà. Abeg ká máa ṣépè. Àwọn ọ̀rọ̀ tá a máa ń lò kò reflect ọmọlúwàbí. Kò dẹ̀ ṣe ni kò reflect ẹni tó fi ìmọ̀ ṣọ̀kan. Abeg ká máa jà ká máa ṣépè fúnra wa
àwọn irú àwọn wà báyẹn tó bá yẹ pa níbí lọ gbogbo àwọn nǹkan tá à ń gbọ́ ojoojúmọ́ wọn represent wa. There are so many Yoruba who will not join the self-determination organization because of the image. Nǹkan tó ń gbọ́ lẹ́nu àwọn bloggers yẹn bẹ́ẹ̀ ṣe ń sọ. I've known people that ṣe ṣe ara yín ni wọ́n náà ṣé kí mo fẹ́ jọ yín pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe ìpìlẹ̀ iṣẹ́ fúnra yín. Abeg watch all our dirty linens in public. So sister, if you have any advice bẹ́ẹ̀ ṣe feel, tell them they will hear this video. Ẹni tí ò gbọ́ nínú wọn, somebody will tell them pé nǹkan báyìí báyìí máa ná ní ká máa máa. So please speak out your mind. Thank you. Advice, tell me my power on bloggers. You might need money. You want people to share. Well, and she saying mi ò lè bú yín lórí ìyẹn àbí pé bóyá ẹ̀sìn kan tí ò dáa. You are doing your work. And that's the way you know how to do your work. But ẹ má ṣépè fún ọmọ Yorùbá. Ẹ dẹ̀ má, even though tá bá tiẹ̀ support bàbá wa Tinubu, ẹ mọ̀ sínú. Ọ̀rọ̀ tó máa jáde lẹ́nu yín, ẹ jẹ́ kó jẹ́ ọ̀rọ̀ pé ẹ̀ ń support ẹ̀. Anybody bá wá bá ẹ pé a ó ti gbowó, ẹni kò náà lọ gba òṣì. Simple as ABC. Ẹ jẹ́ ká support wọn tó yẹ pé wọn fi ní da ojú ìjọba wọn lulẹ̀. Because mi ò gbọ́ 8 years tí Bọ̀dá Dóńgó fi wà lórí ìjọba. Mi ò gbọ́ nǹkan kan yí pé wọ́n kí àwọn ológun wa kan wá jọ gbàjọba. Ó ṣe gẹ́gbà tí Tinubu wọlé ni gbogbo wọn wá sunkún ní north kí ológun wá gbàjọba. Ẹ jẹ́ ká fi sentiment sílẹ̀ pé Yorùbá nation la fẹ́ Yorùbá nation bẹ́ẹ̀ tí ibì kan náà láti máa bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká support bàbá yìí. Kí bàbá yìí kó má fail. So that time tí wọ́n bá fi máa fẹ́ fi oyè lẹ̀, tá a bá wá rí anything tó ń ṣe pé wọ́n fẹ́ràn ọmọ Yorùbá, ẹ lè kó nọ́mọ́ wọn dì. But now ọ̀rọ̀ yín ẹ lè rò pé àwọn èèyàn ò ń gbọ́. Àwọn èèyàn ń gbọ́. Ẹ sọ̀rọ̀ síta gidi kẹ́ bá àwọn bàbá wa sọ̀rọ̀. Kẹ́ ẹ dẹ̀ pretend bẹ́ẹ̀ bá tiẹ̀ like wọn. Ẹ pretend bí pé like wọn so that àwọn àlìmájìrì north wọn á mọ̀ pé this Tinubu is not by himself o. Ó léyàn lẹ́yìn o. He have us. Bàbá wa ni wọ́n, ẹ̀gbọ́n wa ni wọ́n, àbúrò wọn ni wá, ọmọ wọn ni wọ́n. Because wọ́n rí àwọn bàbá tó jẹ́ bàbá àgbàlagbà tó sì lè bí bàbá Tinubu lọ́mọ. Ẹ jẹ́ ká sọ fún wọn pé àwa ọmọ Yorùbá a dúró digbidigbi lẹ́yìn bàbá wa. Even though we want Yorùbá nation, that is Yorùbá nation is our song. Òun là ń jẹ là ń mu. So ẹ má rò pé bóyá ẹ máa kó ológun wèrè kan wá táwa máa accept it. We are not accepting it. And we will not think twice before we will tell you who you are and you can go and kí ló ti máa ń pè hug the transformer if you don't like us. You don't care. Bàbá Tinubu is our father. We will support him. Please, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ìyẹn ni kẹ́ máa sọ ń sìn. Tẹ́yẹ̀ kan bá wá pẹ́ ti gbowó ẹnikẹ́ni kí ẹ lọ gbòòṣì náà. Kò sí problem lórí ẹ̀. Tẹ́yẹ̀ kan bá mi sọ pé ṣé èèyàn kan tẹ̀ ti sọ fún mi pé ṣé ti Tinubu ló ń ṣe ń sìn. Mo ní ó ti Buhari ló yẹ kí n máa ṣe. Ẹ ṣé gan, thank you very much, sister. Ẹ ṣé gan, ẹ ṣé. Mo fẹ́ fi kún nǹkan tí bàbá Raphael àti Ìyálòde tó ń sọ. Ẹ jọ̀ọ́, ó ṣe pàtàkì ká rán àwọn èèyàn wa létí pé Yorùbá Nation Global Directorate is 110% self-determination organization. Ẹni ẹgbẹ́ òṣèlú tọmọ Yorùbá bá wà kò kàn wá. It's your fundamental human right to be PDP, to be APC. And at the same time, one thing that we are mindful of, Yorùbá ní ọmọ ẹni kì í burú kálí fún ẹkùn wájẹ. Ní àsìkò tá a wà yìí, bá a ṣe ríra wa yàtọ̀ fún bí ará àta ṣe ríra wa. When Buhari was there, people see another president. Other people right now are seeing a Yoruba president. Most of the things Baba Raphael sọ, èmi pẹ̀lú wọn lè dúró síbẹ̀ because mo mọ̀ pé I have a different opinion. But Yorùbá ní ìyẹ̀wù nínú ilé lọ́mọ ìyá méjì tí ń bára wọn sọ̀rọ̀. Kì í kó dẹ́tí lé ní ẹni wá síta.
But nǹkan kan tí mo fẹ́ kí ẹnikẹ́ni tó bá ní oore ọ̀fẹ́ láti bá President Bola Ahmed Tinubu sọ̀rọ̀ kí wọ́n sọ fún wọn kán gbà wọ́n nímọ̀ràn gẹ́gẹ́ bí amòfin tá a dẹ̀ mọ bó ṣe yẹ kí nǹkan rí gẹ́gẹ́ bí ìlú tá à ń gbé ní wípé kí president wa kán jáde kán bá àwọn aráàlú sọ̀rọ̀ lásìkò yìí. You swear an oath to maintain the territorial and external integrity of the nation. Nígbà tó le tán pátápátá nílùú òyìnbó, when President Diana died, àwọn aráàlú òyìnbó jáde. Wọ́n ní, Madam, speak to us. Màmá yẹn jáde lórí balcony. Ó dé address wọn. Lásìkò yìí, we want him to show true leadership. People are complaining. Bàbá, ẹ jọ̀ọ́ ẹ jáde, ẹ bá àwọn tẹ́ ẹ gba ààrẹ lé lórí, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ kẹtù wọn nínú. Ọlọ́run ló mọ̀ ọ́n ṣe, kò sẹ́ni tó mọ̀ ọ́n ṣe. Ẹ máa gbìyànjú ti yín ni, Ọlọ́run á fún yín ṣe. But ẹ má dákẹ́, ó ti tó bí ọjọ́ mẹ́ta tán ti wà nígbò. Ẹ jáde, ẹ jẹ́ kán gbóhùn yín, ẹ jẹ́ kán rojú yín. Àwọn kan tiẹ̀ náà bí bàbá sick ni, àbọ̀n wà lọ́spítù ni. During Yar'Adua's regime, administration, there was a time tí ò jáde, tó pa gbọ́ voice note ẹ̀, àwọn doctor ẹ̀ ni wọ́n ṣe kinní kan, whatever it may be. I think people want to hear your voice. I particularly want to hear, I want to see you speak comfort, hope, and reassurance to our people. Ẹ má sọ wípé ẹ ti ní kán fún yín time. A dẹ̀ mọ̀ wípé igi kan dágbó ṣe gbogbo wàhálà Nàìjíríà over many years. Kò lè jẹ́ orí yín nìkan lẹ máa fi fa gbogbo ẹ̀. But let them hear you, please. Ọlọ́run á fún yín lọ́rọ̀ sọ̀sà. Àwọn advice tèmi ní based on what we want to do. Thank you. Mrs. Apata. Mrs. Apata. Ẹ ṣeun púpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn panelists. Mo dúpẹ́ lọ́wọ́ bí ẹ ti ṣe yànnà náà ọ̀rọ̀ fún wa. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Apostle Raphael náà tán. Wọ́n sì wọlé bá wa despite his busy schedule. Ìpàdé ti ń wá sí òpin nìyẹn. So mo máa pe bàbá wa Raphael, Apostle Raphael Adébáyọ̀. Tọ̀wọ̀tọ̀wọ̀ sà, kẹ́ bá wa ṣe vote of thanks fún àwọn tí wọ́n wá sí ìpàdé tòní. Ẹ ṣé o, mo fẹ́ fi àsìkò yìí kí gbogbo wa gan pé àwa gan la kú iṣẹ́ o, kò ń ṣe kò rọrùn fún ẹnì kankan nu wa láti máa wà bí ní every Saturday. Torí pé ìfẹ́ ìlú àti ìfọkànsìn àti ìfarasìn ò ní àṣẹ ń wá. A dẹ̀ dúpẹ́ fún gbogbo àwọn tí wọ́n máa ń fún wa ní owó gbogbo. Gbọ́ yín mọ́ sà. A dúpẹ́ fún gbogbo àwọn tí wọ́n fún wa ní owó ní gbogbo ìgbà. Ẹ ṣé gidi gan. Àwọn directorate wa, àwọn secretariat wa, ẹ ṣé gidi gan. All the panelists, we are very, very grateful. Bíbélì ní pé if you are willing and obedient, you will eat the good of the land. Tí ẹ̀ bá ire ilẹ̀ Yorùbá, ire ilẹ̀ Nàìjíríà, ire ilẹ̀ Áfíríkà, a máa jẹ́ lórúkọ Ọlọ́run Olódùmarè. Ẹ ṣé gan, a dúpẹ́, because everybody wa ló ní planning busy schedule. Ṣùgbọ́n tí wọ́n tàn láti wá. So I want to use this opportunity to thank all of us very, very well. Ká dẹ̀ mọ̀ pé àsìkò yìí tó lọ bó ṣe ń lọ yìí, ire ló máa jẹ́ fún gbogbo wa o. Bó jẹ́ kó le tó báyìí, kó le tó ire ló máa jẹ́. Ẹ ṣé gan. Ọlọ́run ní next Saturday a tún pàdé. Tá bá pàdé ńkọ́ ìpàdé wa bí oyin. Ẹ bá kí gbogbo àwọn ará ilé o. Ẹ bá kí àwọn ọmọ wa. Ká kíyàwó, ká kí ọkọ. Ká máa fìfẹ́ ránṣẹ́ ara wa. Ọlọ́run Olódùmarè á jẹ́ ká dúró ní ọkàn ní orúkọ Ọlọ́run Olódùmarè. Ẹ ṣé gan. Ẹ ṣeun sà, ok. Orin ilẹ̀ wa.
àgbọ̀ o. Barrister. Okay. Thank you.